Let me also say that àwọn tí ìjọba pèpè kí wọ́n bá wa gbé ìlànà kalẹ̀ àwọn náà wà níbí àwọn náà sọ̀rọ̀ á pè wọ́n nígbà tó bá dé. Àwọn agbófinró representative of the CP is thank you so much for coming. Ops, right? Thank you so much, sir. Àmọ̀tẹ́kùn, I saw Babalayin Kálẹ̀ kan. The Àmọ̀tẹ́kùn ẹ máa bọ̀ nbí. Other security aides that are here, please kindly come. Àwọn ìyálọ́jà àti babalọ́jà àwọn aṣojú wọn náà tá a pè ṣe wà ń bí ṣe ti wọlé. DG Bádéjọ, your attention is needed. Kọ́ni Àgídìgbò 88. Mi bá ń bókèlè lónìí lanu ọwọ́ bí ṣe ń gbé mi tí mò ń ṣẹ́jú mọ́ pàkópàkó ó lè pa lórí o. Gómìnà fẹ́ àlàáfíà gbogbo ara sì gbọ́ ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gbogbo ara sì mọ irú èèyàn tí Seyi Makinde jẹ́. Ó ló fa ìjókòó tèmi ẹ̀yin lẹ̀ ń wakọ̀ ẹ̀yin ní táyà róòlù tẹ́ ń chọ́pù àtẹlẹsẹ̀ mẹ́ta àtẹlẹsẹ̀ méjì àtẹlẹsẹ̀ mẹ́rin.
PMS Town Hall 2023 by Oyo State Government in consonant with Fresh FM, Kirikwe FM, Jams, Inspiration, Gravity, Igbo, Pensioners FM, I Fly FM, the Beats US, begins right here, right now. Mr. DJ, can be upstanding. Thank you so much. You can have your seat. This is to officially welcome you to 2023 PMS Town Hall by Oyo State Government. The essence of today's program is to fashion and chart a new course for PMS and the state moving forward. This is coming on the heels of the fact that Oyo State Government 72 hours ago dissolved the then disciplinary committee of PMS under the leadership of Alhaji Mukala Auxiliary. The thrust of today's event, as far as the state government is concerned, is to fashion out today a PMS that is less prone to violence, a PMS that is community friendly, and above all, a PMS that is all inclusive in nature. The government wants every transporter, in terms of association, to have a say in Omitutu 2.0. Of course, I'm not here alone. Oriyomi Amzat is also with me, and he'll be telling you exactly what I'll be saying in English, Yoruba. Oriyomi, ètò tí a gbé kalẹ̀ lẹ́nìí. Ọmọ tó ti ń bá mi sọ tèmi. Ìwọ náà máa fèbó gbé mi náà wọlé. Hello. Ntí àìsí Brown gbìyànjú àti sọ, ẹ jẹ́ mi ọmọ tú. Apart from, ṣé ẹ mọ̀ pé lẹ́yìn pé mo sọ Yorùbá gan, Yorùbá ẹ̀yin ọlọ́kọ̀ tún yàtọ̀. Mo gbọ́dọ̀
wá sí lẹ́fù yín kí n sọ Yorùbá ìgboro fún yín dáadáa. Ètò tí a gbé kalẹ̀ yìí ó ní àjọṣepọ̀ tí gómìnà ń fẹ́ láàrin gbogbo àwa tá a pera wa ní ọlọ́kọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rí i pé ní nǹkan bíi ọwọ́ ìjẹta náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní tí ń jẹ́ PMS èyí tí Alhaji Mukaila Auxiliary tí wọ́n darí rẹ̀ ti gẹ́gẹ́ bí alága ìkójánu pé kó jẹ rodò lọ́ọ̀rì mú mi kó di kọ̀ bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀. Ìgbà tí ìjọba ti wá fìyẹn kọ́bì kan ntọ́kàn náà ni pé kí ló tún kù náà lọ́ fa ìjókòó yìí tá a jókòó sí ń bí lénìí gẹ́gẹ́ bí àṣì Brown ti sọ jẹ́mi ọmọ tu ní chọ́ọ̀chì bí wọ́n bá ti ń sọ̀rọ̀ wọ́n mọ̀ tu ní mọ̀ ṣe tútù. ẹ tó bá gbọ́ rédíò wa láàárọ̀ yìí aago 10 sí aago 11 lórí fresh ọ̀rọ̀ yín náà la sọ tẹ́bàdẹ̀ gbọ́n gbogbo táwọn aráàlú ń sọ wọ́n ní kíjọba ṣe yìí kó mọ̀ ṣèjọba PMS lọ fúnra rẹ̀ gbé wàhálà àwọn onímọ́tò ti pọ̀ jù gómìnà ti sọ wípé iṣẹ́ yín ni tí àwọn ò bá ṣe dájú àjọṣe papọ̀ ni. How do we ensure that we do not have violence in this business? Is why we are here. Let me quickly acknowledge some of our dignitaries that are here. We have head of security agencies that are here present, both Amotekun, the police, yes, CDC, and of course the road safety, including the VIO, including Otma. We acknowledge your presence, all of you, for coming. Akifagbemi of Otman is here. CP Williams is represented by the Ops. Thank you so much, sir, for joining us. Is there in person the Amotekun boss? And of course, the DG of Operation Boss is also here. And the DSS is also here. DSS, thank you so much. This event is also under the chairmanship of Professor Duro Adeleke. Thank you so much for coming, sir. He will be preparing, and he has prepared the papers that government is working on, and will be giving us an intro to that today. Dr. Duro Oguseson, thanks so much for coming. The then chairman of advisory board of Oyo government, distinguished Senator, Federal Republic of Nigeria, Senator Uzi Agbola, thank you so much for joining us. Chieftain of the PDP in the state, Dr. Sakabalogun Eshe, for coming, sir. The chairman of various local government, because PMS is owned by, the constitution is clear. Park management is the business of local government. So we have our own boss here from Egbeda. We also have all other chairmen across the zones of Argon, well represented in this place. Member House of Assembly that are in charge of transport and local government affairs are also here. Gentlemen, thank you so much for joining us. Wọ́n ṣe àfihàn àwọn tí wọ́n bá wa ṣe ètò tí wọ́n wà ń bí. Wọ́n ṣe àfihàn ẹni tí ṣe alága àjókòó ilé ní ọ̀jọ̀gbọ́n Dúró Adélékè tí wọ́n bá wa sọ̀rọ̀. Mo rí pé ń pàtẹ́wọ́. Aṣojú ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n wà ń bí o, ẹ pàtẹ́wọ́ fún wọn o. Torí bí ọlọ́pàá bá ń sọ, àsìkò tí ọlọ́pàá bá ń sọ̀yàn tó ń kọ́ ọlọ́pàá kì í tó ń gapá báyìí. Nítorí ọba ti ṣèjọba, ọlọ́pàá ti ń sọ náà ni ó mú ọ. Àwọn alága ìjọba àbílẹ̀ wà ń bí o tó jẹ́ pé àwọn alága ìjọba àbílẹ̀ Honorable Sikiru Sanda àwọn náà ti jókòó ń bì ẹ kú jókòó. Gbogbo bí a ti ń gbèrò yẹn àwọn wọn ní òfin sọ pé ẹ̀yin ọlọ́kọ̀ èrò gbọ́dọ̀ wà lábẹ́ wọn ẹnu wọn lọ́gbẹ́ yìí ikùn wọn ọ̀yọ́ tó nǹkan. Ẹ mọ́ tura yín síta o lórí stream live tá à ń ṣe lẹ́ẹ̀kan wọ́n ti ń pè wá láti Amẹ́ríkà láti London pé táwọn ọlọ́kọ̀ èrò náà ní nǹkan kúnlẹ̀ tó báyìí àwọn eléyìí ti kó gbogbo owó Ọ̀yọ́ state tán o àwa náà lásúnra wa débẹ̀ tá a bá fi sùúrù ṣe tá a mọ̀ jà ní gbéra wa débi pé àwọn èèyàn mọ̀ bí kùn wá ṣe tóbi tó
Bàbá wa Sàká Balógun lẹ́ẹ̀kan sí ẹ bá ń fàtẹ́wọ́ kí wọn káàbọ̀. Aṣojú gbogbo àwọn mọ́gàjì ilẹ̀ Ìbàdàn tí wọ́n wà ń bí mọ́gàjì Adánlá ẹ bá ń kàn náà káàbọ̀. Sẹ́ni gbogbo àwọn tí wọ́n jókòó tá à ń dárúkọ yìí wọ́n pa ìmọ̀ pọ̀ pẹ̀lú gómìnà pé sẹ́ẹ̀ ànípínlẹ̀ Ọ̀yọ́ gbọ́dọ̀ da ẹja mú ọ̀rọ̀ àwọn ọlọ́kọ̀ èrò yìí lọ́kùnkúndùn. Bàbá wa Ozia Ayọ̀lá Agboola ẹ bá tẹ̀wọ́ fún wọn. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí Ambassador Taofeek Ọládẹ̀jọ Arápájà àtẹ́wọ́ yẹn ò tó kankan. Àwọn ọ̀nàrẹ́bù lẹ́gbẹ̀mọ aṣòfin wà ń bí ọ̀nàrẹ́bù Dikin ọ̀nàrẹ́bù AKT. Aṣojú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ DSS amúnimọ́dá. Èmi mọ̀ bí wọ́n ṣe é pè wọ́n Ọlọ́run níjẹ́ ríjà wọn. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Aṣojú àwọn civil defence ó ní bí wọ́n ṣe é pè wọ́n wọ́n ṣe civil defence mọ́ ẹ̀yà mi CD kìíní kan èyí tó lè yé yín ẹ̀mí àti yín jù nìyẹn ẹ dákun ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn ọ̀gá wọn wà níbí ọ̀gá ni wọ́n. Bákan náà ni àwọn ọ̀rẹ́ yín tẹ́ close mọ́ jù lójú pópó ẹ mọ̀ wọ́n náà road safety ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba wọ́n wà ń bí ọ̀gá wa ọmọ ọba Dọ̀tun Oyèládé àwọn náà wà ń bí ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ má bínú o ojú mi lè fò nǹkan. Ẹ bá kó gbogbo àwọn tí wọ́n wà lókè yìí papọ̀ kẹ́ ẹ bá wa fún wọn látẹ́wọ́ kí wọn káàbọ̀. Ẹ má gbàgbé o wípé bẹ́ẹ̀ yẹn bá sọ̀rọ̀ lórí rédíò tó bá sọ̀rọ̀ jásán bí NBC ni ó mú bẹ́ẹ̀ yẹn bá kówó ìjọba jẹ EFCC ó mú àbá ICPC ọ̀ràn tó lọ́kọ́ èrò bá dá ọkàn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ báyìí sí pẹ́rẹ́ gbogbo aráàlú ni ọmọ ọ̀ràn yín ò ṣeé yọ dá àbí kẹ́ ẹ mọ̀ dáràn ẹ ní dáràn o. Thank you so much, Uriyomi Hamzat. Let's kickstart today's proceedings into the hands of God Almighty. I'm going to ask Honourable Member or your House of Assembly and Makinde to please lead us into prayer. Ẹ jẹ́ ká dìde fún àdúrà tó lè wájú wa. Ní orúkọ Jésù, ní agbára ìjẹ Jésù. Clear in that interview that moving forward, he wants PMS that is for everybody. The governor said he believed that to speak to you, to hear from you, as government is determined to chart a new course for park management system. Your associations, members of the public and government. Above all, the governor is also looking at a PMS that is very responsive financially. All loopholes in the last 4 years are to be blocked. The government believes if PMS is run very well, it will serve you and now to the state, while you that are also walking along the same line benefit from it. It's not going to be an era of an individual. Bóyá àwọn faramọ́ ń tẹ̀sọ́ ni ò jẹ́ wọ́n pàtẹ́wọ́. Wọ́n ní PMS èyí tá à ń gbèrò àti túnṣe tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí yóò mọ pawó wọlé fún ìpínlẹ̀ Ọ̀yọ́ orí ọbẹ̀. has an agenda where they think
should be the way to go. But government is saying, àwọn amọ̀bi tó yẹ kó lọ, bọ̀dá fẹ́ gbọ́ lẹ́nu yín. Bóyá bá a ṣe ń ronú lẹ́yìn náà ṣe ń ronú. Bóyá amọ̀bi tó yẹ kó lọ, bọ̀dá fẹ́ gbọ́ lẹ́nu yín. Bóyá bá a ṣe ń ronú lẹ́yìn náà ṣe ń ronú. Bóyá bá a ṣe ń ronú kò tó láti hard of monty ẹ̀yìn náà ronú. Bóyá nu létà wà wà òjì á mọ bẹ́yìn ṣe ń rí ta. Bóyá bákan náà la sì jọ ń ronú. Bóyá ẹ̀sìn fẹ́ fi kún gan tí ó tún wúlò ju táwa ti rò lọ. Ẹ jẹ́ ń sọ fún yín pé ètò tá à ń ṣe lénìí tá bá ti parí ẹ̀ àwọn ọ̀jọ̀gbọ́n wọn foríkorí àwọn ìjọba wọn foríkorí ohun tá à ń gbọ́ by this weekend ìjọba ó sọ̀rọ̀ ohun tí yóò ta ń gbọ́ náà ni pé by Monday iṣẹ́ ó bẹ̀rẹ̀. Kálí mi lẹ́yìn ni ǹbá wà nù àwẹ̀ báyìí ṣùgbọ́n ẹ ti ń jẹ nǹkan. So we will begin this program proper by first listening to the chairman of today's occasion as he presents his opening remark. Professor Duro Adeleke speaks. Ní báyìí à ń lọ sọ́dọ̀ alága àjókòó yìí. Àtẹ́wọ́ yẹn dà. Bọ́lá ń bá ní wọ́n sọ gbogbo ẹ̀yin Yorùbá ọ̀dà bẹ́ẹ̀ bó bá wọnú ẹ̀ ń bọ̀ wá tú ẹ fọkàn balẹ̀. Ọlọ́lá wà ìpele tá a wà yìí kí gbogbo ilé ìgbìmọ̀ asòfin àgbà tó wà níkàlẹ̀ ó kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó kí àwọn agbófinró ó kí àwọn akọ̀wé àgbà wọn wà níkàlẹ̀ wá kí bàbá mi Bàbá Balógun torí pé ìmùlẹ̀ wọn ọ̀rẹ́ minú wọn ló wúlẹ̀ tí mo fi di ọ̀mọ̀wé mo wá ti bí pàtì ọ̀mọ̀wé di ọ̀jọ̀gbọ́n ẹni tí ń mú ọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ni wọ́n ń pè lọ́jọ̀gbọ́n. bí lónìí ó rí mú lọlé mo wá kí gbogbo ẹ̀yin ọlọ́kọ̀ ẹ̀yin awakọ̀ láì rí yín àrébí láì sí yín àrégbè ẹ̀yin lẹ̀ ń ká lọ nígbà tí ayé ti kúrò láyé ká lo ẹ̀sìn. Mo rántí ìgbà tí màmá mi ó sọ fẹ́mi pé àwọn ń lọ Pétu Ìjẹ̀ṣà àwọn ń lọ Kẹ́ní wọ́n wàá kó lọ sí Ìníṣà ní odò Ọ̀tìn. Sán ẹ̀bà lọ ní bí wọ́n ṣe ń lọ gẹ́gẹ́ bí ìtàn tó wí ni. Ṣùgbọ́n Ọlọ́run làjú tó wá dé Ọlọ́run wá fi ẹ̀yìn sí ìsọ̀kọ́ torí ìsọ̀kọ́ la wà nígbà tá à ń bá ń sọ̀rọ̀ iṣẹ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run iṣẹ́ yín ò ní jọba o ẹ ṣe débi èrè o àwọn ọmọ yín ò sì ní ṣẹrú ayé. Rí Oríyọmí ó wí nǹkan ó ní ó ṣeé ṣe kí n sọ gbogbo rẹ̀ ní Yorùbá gbogbo ìlú èbó tí mo lọ Yorùbá mo gbé lọ. Wá dọ̀n mo dé bùdókọ̀ òfurufú ní Frankfurt mo ní láti tàtà tòkò kí n lọ mú rélùwéè míì tí ó gbé mi
mi rèé àkọ́kọ́ lọ mi rèé ó fọ Gẹ̀ẹ́sì wọ́n ní kind English gbé èbó ní jẹ́ bẹ́ẹ̀ gbé èbó mo ré léyìí mo bá sọ ara mi di ajá mo bá fi káàdì ìdánimọ̀ ti yunifásitì Ìbàdàn mo bá gbé kọ́rùn ibi mo ti gbé kọ́rùn tí mo ti ń lọ lóyìnbó kan ti rí mi from Nigeria ohùn mi dùn àràbà awo Ọ̀yọ́ awolé Ọ̀yàn erinmi awolé Ọ̀wọ̀ agamarara awolé Olódùmarè wàhálà lèyí máa bí mo wá fẹ́ sọ ń gbà fún wọn o ẹ má jẹ́ wọn ó fi orí wa ṣe gbà. ó dáa ni pé from time to time ó yẹ kí statistics máa wà ó yẹ ká máa take inventory mo rántí pé nígbà tí a wà ní kékeré gbèmí bẹ̀rẹ̀ primary school ní village àwọn òṣìṣẹ́ ministry of works láyé ìgbà yẹn wọ́n máa ń jókòó sí títì ilé wa old Lagos road kò tí ì sí express old Lagos road lábàńlá wọ́n mọ̀ wá ka ọkọ̀ ńbẹ̀ talẹ́talẹ́ tọ̀sán tòru statistics yẹn gan kò ṣe bẹ́ẹ̀ gan mọ́rán mọ́ I'm sorry with due respect to Minister of Works and Transport with due respect to Minister of Works and Transport so láì dẹ̀ sí ká mọ̀ pé nǹkan báyìí ni eléyìí dé torí gbogbo ohun tí ìjọba ń ṣètò rẹ̀ yìí ó ní iye nǹkan tí a ń gùn lé tí ìjọba gbélé lórí láti ṣètò tí wọ́n bá fẹ́ pẹ̀lú nǹkan tó bá ti wá kọjá wípé iye nǹkan yẹn that is the statistics will show pé okay o 100 vehicles of taxi one stream ẹ̀ minibuses one stream ẹ̀ ọ̀kadà márúwá one stream ẹ̀ but tí o bá ti sí statistics yẹn there won't be accurate planning and when there is no accurate planning definitely there will be mismanagement no doubt about it so with this there must be statistics these are the 4 areas tí a gbọ́dọ̀ ṣe reposition the park management system in Oyo State so that yóò lè fún wa ní result tí a fẹ́. now tá a bá wá sọ pé kàn ṣe bẹ́ẹ̀ ní tàwọn eléèbó I don't want to be too theoretical in transport planning and management various concepts ló máa kọ́ mi especially that has to do with this issue now management as a concept tó jẹ́ pé tí a bá sọ pé okay o àwọn kìíní a ṣe fún gbogbo ìlú bí bọ́ọ̀hólù tí àwọn local government chairman tó máa ń gbẹ́ wọ́n wá sọ fún àwọn èèyàn tí ó mọ̀ lò bọ́ọ̀hù tá a gbẹ́ yìí o ẹ mójútó dáadáa o tẹ́ ẹ bá ti mójútó dáadáa ìmójútó yín bẹ̀rẹ̀ láti fi kẹ́ ẹ mọ́ sọ ẹni tí ó yọ machine tó wà ńbẹ̀ tẹ́ ẹ bá ti lé mójútó tí wọ́n bá kì í ṣe orí bọ́ọ̀hù tàdúgbò yìí nìkan fẹ́ náwó lé lórí àbí ẹ̀kọ́ ni so ó bẹ̀rẹ̀ látòrí yẹn ó fi dórí pé tó bá di pé ẹ tan iná sí tómi bá ti ń kún ẹ tètè fẹ́ nìkan sí tòsí rẹ̀ tí ó lọ pa bá ló ṣe lọ ní management tí mò ń sọ ni pé àwọn prof wọ́n ti yànnàná area kan bó tilẹ̀ jẹ́ pé prof fi expository abisa náà fi gbé ní management ni ó wà in charge staffing of such organization or body mi ti sọ̀rọ̀ pa bá ṣe constitute the management committee or caretaker committee or the board itself fún park as a facility in transport now staffing ó bẹ̀rẹ̀ lórí pé okay èèyàn mélòó la need tí ó ṣiṣẹ́ níbí irú areas wo la ti fẹ́ káwọn èèyàn ṣiṣẹ́ níbí ọ̀nà wo lágbàgbà àwọn tí ó ṣiṣẹ́ níbí àwọn ibì kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ gba òṣìṣẹ́ bọ́yẹ̀ mi mo apply nísìn ẹnì kí n lọ wá irú alága Ẹgbẹ́dá honourable Sọ̀dà kí n lọ bá wọn kán fún mi lẹ́tà pé lóòótọ́ ọmọ local government ni mí lóòótọ́ èèyàn gidi ni mí ò tí wùwà bírí ládùúgbò àwọn lè fọ́ gbọ́yà fún mi tàbí kẹ́ni kí n lọ bá wọn bàbá tánjọ́ lórí ẹ̀sìn bàbá ọkùnrin yìí ọmọ ní mùsùlùmí lòun ǹjẹ́ ẹ lè fọwọ́sọ̀yà fún pé ọmọ yín ni yóò lè ṣe bó ṣe yẹ kó ṣe
tá a bá ti ṣe gbogbo yẹn nísọ̀rí ìsọ̀rí a rí i pé management yóò easy. Then controlling àwọn body náà ni ó ṣe policy ni ó ṣe àgbékalẹ̀ bí control measure fún bá ṣe máa operate. bá ṣe máa lo àwọn nǹkan wọ̀nyí tó fi jẹ́ pé àní sílò àní bàjẹ́ a sì ní deny ẹnìkan láti má lè ní access sí that is àní sọ pé kẹ́nìkan má débẹ̀ láti lò tó bá ti jẹ́ ẹni tó lẹ́tọ̀ọ́ láti débẹ̀ láti lò. wẹ́dà nípa tẹ̀yàmẹ̀yà ni o wẹ́dà nípa tàwùjọ ni o àbí nípa ti ẹ̀sìn ni o nǹkan kan ni àní sọ pé kẹ́nìkan má débẹ̀ láti lò nígbà bá ti mọ̀ pé ẹni yìí ó ní right láti lò kò sì ní ìbàjẹ́ so àìní ìbàjẹ́ rẹ̀ lámọ̀ sọ. bẹ́ẹ̀ lẹ́yìn yẹn sà torí time tí wọ́n fún mi ó kéré ní jọjọ. Supervisory roles mo fi ibì kan ṣe àkàwé ní ẹjamu housing corporation Ọ̀yọ́ state for instance wọ́n ní management board yẹn àwọn ó jókòó wọ́n ó wo bí iṣẹ́ ṣe ń lọ sí ní housing corporation tó fi mọ́ gbogbo àwọn bó ṣe ń lọ sí bọ́n ṣe ń develop bọ́n ṣe ń allocate bọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀ àwọn ni ó formulate policies tí wọ́n fi mọ̀ wò. ẹ̀yìn tó kan àwọn òṣìṣẹ́ ọba tí ń bẹ́ẹ̀ ni pé káwọn ò implement kàn ṣe bí àwọn bọ́ọ̀dù ṣe bó ṣe wà ní higher institutions náà nìyẹn governing council and management team. nípa yẹn àwọn ọmọ play supervisory role pé ǹjẹ́ kíní tí ìjọba gbé kalẹ̀ èròǹgbà tí ìjọba fi gbé kalẹ̀ ǹjẹ́ à ń lò bẹ́ẹ̀ ǹjẹ́ àwọn tá a kó síbẹ̀ pé wọ́n máa lò bẹ́ẹ̀ ǹjẹ́ wọ́n ń lò bẹ́ẹ̀ ǹjẹ́ àwọn tá a gbà ló ṣiṣẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ wọ́n máa ṣe nǹkan báyìí wọ́n máa ṣe nǹkan báyìí ǹjẹ́ wọ́n ń ṣe for instance àwọn tá a gbà pé wọ́n máa já ticket bóun náà ṣe ń ṣe kí ni target wọn torí téèyàn bá wà láyé tó bá bẹ̀rẹ̀ primary school ní ayé ìsìn ó tiẹ̀ lè mọ́ ti dà kàn mọ́ láyé ìgbà yẹn kó tó bẹ̀rẹ̀ primary school ọmọ ọdún tí èyí ó jẹ́ tó bá ti ń wọ primary 3 primary 4 primary 5 yóò ti mọ ronú school tí ó lọ Prospect High School mo fẹ́ lọ Lágẹ̀lú Grammar School mo fẹ́ lọ Loyola College mo fẹ́ lọ wọ́n fi modern school lọ àwa kan gbà yẹn ní lọ ní àjókòó lé ọdún kan so èyí ó ti wà futuristic yóò ti ro ọjọ́ wa kí ló fẹ́ ṣe láyé lè àti àwọn èèyàn ìgbìmọ̀ yẹn wọ́n ti rò pé kí ni target wa lórí ìtìjọba gbé kalẹ̀ fún wa target lórí pé ok ṣé lílò rẹ̀ ṣé kò ní mú wàhálà àti ìdààmú dání ṣé àwọn tá a ní wọ́n máa lò ṣé kò ní sí wàhálà àti jàngbọ̀n láàrin ara wọn then níjọba tó bá ṣe nǹkan àwa èèyàn ní this part of the world a máa ń rò pé gbogbo nǹkan ìjọba ọ̀fẹ́ ni tá a bá ní gbogbo nǹkan ìjọba ọ̀fẹ́ ni níbo ni kí ìjọba ó ti rówó ṣe mí if government has spent so much transport infrastructure for us and tá a bá wo 20-year development plan tí Ọ̀yọ́ state government ṣe ní 2021 àwọn tá à ń wò yìí nìbàdàn yìí wọ́n fẹ́ replicate ẹ̀ sí àwọn ìlú tó kù náà ó wà ní development plan yẹn I'm sorry with due respect the permanent secretary minister of works then permanent secretary minister of planning and budget check that document it's there so tíjọba bá wá ná àdúró owó yẹn láti provide nǹkan yìí ǹjọ́ yẹ ká bàjẹ́ àwọn aráàlú ṣó yẹ ká bàjẹ́ àwọn tí ó máa ṣe ètò rẹ̀ ǹjọ́ yẹ kán bàjẹ́ ibi tí yẹn ti wà nìyẹn then coordination lórí ti coordination àwọn tí ó máa lò bó o láṣẹ ṣe tó fi jẹ́ pé èròǹgbà ìjọba lórí rẹ̀ àti expectation aráàlú gbogbo ẹ̀ ó lè lọ bó ṣe yẹ kó lọ. yóò lè lọ bó ṣe yẹ kó lọ bó ṣe yẹ kó lọ in the sense pé ok tá a bá ní àwọn ìjọ ẹ̀wọ̀n coordinate kìíní that means pé gbogbo various stakeholders ẹnìkan ẹnìkejì ìgbìmọ̀ ní àjọ ní àwùjọ ní that is community ní groups ní associations ní tó bá ní nǹkan ìbáṣepọ̀ pẹ̀lú nǹkan tíjọba gbé kalẹ̀ yẹn gbogbo alájọ kóra wa pọ̀ tájọ lò mo ti mention náà lẹ́ẹ̀kan lórí ìyẹn ní issue the budgeting in line with management concept budgeting at the beginning of the year government ó ṣe budget pé nǹkan báyìí ó lọ báyìí eléyìí ó lọ báyìí tán ó lọ báyìí ní àwọn area kan wà tí ìjọba ó expect pé kí tọrọ kọ́bọ̀
kó ra máa wọlé ń bẹ̀ láì ní aráàlú lára tàbí àwọn tó ń lò ó. Lórí ìyẹn tọrọ kọ́bọ̀ tó yóò wọlé yẹn tí ó bá wá wọlé tó sà, ǹjẹ́ inú ìjọba ó dùn? Inú ìjọba ò lè dùn. Àkọ́kọ́ ẹ̀kejì, nínú ìjọba bá tiẹ̀ dùn pé ìbáwọn èèyàn ìlú mi ni mò ń sá, ǹjẹ́ wọn ò rówó ṣe nǹkan míì? Tí gbogbo wa bá ń pààrọ̀ ọ̀rọ̀ education, ọ̀rọ̀ hospital medical services, ọ̀rọ̀ omi ẹ̀rọ ní kankan ní gbogbo wa tá a bá ń pariwo rẹ̀, tí ò bá jẹ́ pé tọrọ kọ́bọ̀ kan jáde láti ibì kan láì ní aráàlú lára, bó ni wọ́n ṣe ṣe. So what I'm saying in essence ni pé the implementation strategy lórí issue yìí ni pé we need to set up a committee devoid of any affiliations, devoid of any personal affiliation. That's why mo ṣe nígbà tí èmi àti mayor sọ̀rọ̀ lórí program láàárọ̀ mo ní ẹ má jẹ́ à sọ̀rọ̀ personality, ẹ má jẹ́ à sọ̀rọ̀ personality. Ǹjẹ́ ẹ jẹ́ à sọ ni pé ìjọba gbé kínní kalẹ̀, gbogbo àwọn mo lo World Association morúkọ tí kankan jẹ́, gbogbo àwọn association tí ìjọba recognize ní transport operations, public transport operations, representative wọn nu committee yẹn kó wà ńbẹ̀. Lẹ́yìn yẹn ní ministry or ní government circle, one ministry kò ṣe pé ó important ju another one lọ, ó dẹ̀ ṣe pé ministry kan wà tí ò relevant, ẹ má jẹ́ ká ṣì mí gbọ́, but àwọn ministry kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ yìí kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n jù. Àkọ́kọ́ minister of works and transport, èkejì minister of environment. Because láyé ìjọba bá ṣe máa ń rí bí gbogbo gáràjì wa ṣe máa ń rí kò ń bójú mu, ó máa ń tìyàn lójú gbà mí téèyàn bá lọ síbòmíì tó rí bí nǹkan ṣe rí gẹ́gẹ́ bí bàbá ṣe sọ. Then minister of lands, housing and urban development. Kò sí bí ìjọba ṣe fẹ́ kọ́ gbogbo nǹkan láì refer sí urban development division, that is town planning department, láti wo how to cite this. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé town planning ṣebí kan approve building plan náà ní kí n gbé lọ́bẹ̀ wọ́n approve ẹ̀. No, ó kọjá bẹ́ẹ̀ o, ó kọjá bẹ́ẹ̀. That's why tó jẹ́ pé àwọn míì wọ́n kàn lọ kọ́ nǹkan síbi tí ò yẹ wọ́n kọ́ sí. So nípa pé bá ṣe cite ibi tá a kọ́ páàkì wọ̀nyí sí, the planning department of the Ministry of Lands, Housing and Urban Development must come in. Thank you. Lẹ́yìn yẹn, Ministry of Local Government, tó jẹ́ pé àwọn gan-an ni òfin sọ wípé wọ́n ní issue motor parks, unlike this airport tó jẹ́ pé federal government ló ní, state government náà ti, àmọ́ state government ló ti ní kìíní, but kò tí ì sí local government ní Nàìjíríà tó ti sọ pé òun fẹ́ kọ́ airport. So Ministry of Local Government representatives must be there. Then representative of ALGON, Association of Nigeria, Association of Local Governments of Nigeria, ALGON, to have their representative. Then the Ministry of, what do we call it? Yes, ara àwọn agencies tó láti wà involved ní OTMA wà, Road Traffic Management Agency. Láti 2001 láti ń tà láti sọ gbogbo kìíní wọ̀nyí. Apart from the OTMA, VIO in the department, as a department, it's a department in the Ministry of Works, must be on board to do to play their role as far as constitution of the thing is concerned. Lórí Ministry of Finance, because ìjọba wọn pa owó wọlé, Ministry of Finance ló sì wà ní ẹnu lóró pé gbówó ìjọba ṣe ń wọlé bó ṣe ń jáde, kò sí bá a ṣe lè gbé Ministry of Finance sẹ́gbẹ̀ẹ́. But in the Ministry of Finance, I want to lay emphasis on that. Please, it should be an accountant. It should be an accountant. An accountant, to be honest. Let that person that will represent that ministry be an accountant. Because àìmọye professionals ló wà ní Ministry of Finance. Am I right? So, with that, tó bá jẹ́ pé bí ìjọba ṣe gbà lérò ni a ṣe ní kí a ṣe. Àkọ́kọ́, láwọn àǹfààní tí a rí ń bẹ̀ àti ti aráàlú àti tàwa operators, tí n bá sọ pé àwa operators, ẹ̀yin bàbá àti ẹ̀yin bàbá, torí mo ti rí pé àwọn obìnrin náà ti ń gun márúwá káàkiri gbòòrò, ọ̀kadà nìkan ni wọ́n ti mọ̀ gùn.
mo dẹ̀ rí pé àwọn obìnrin kan wà tán fi mọ́tò wọn tán fi ń kó nǹkan ní Bódìjà lálẹ́ ṣe lọ́yẹ́ ní Gbági nǹkan kan káàkiri that means pé obìnrin náà ti ń ṣiṣẹ́ yẹn ọ̀kadà nìkan ló kù tí èmi ò tí ì rí bóyá àti rí ń bò mí. So sir when I said end products that is kí ni tí ó jẹ́ returns tàbí tí ó jẹ́ gain tàbí tí ó jẹ́ èrè fún kálukú wa àwọn aráàlú tí peace bá wà tí ò sí wàhálà ló ní wàhálà lọ́la tí safety of our lives and properties tá a fẹ́ mú rìnrìn àjò tó bá wà secured kò sí wàhálà kankan fẹ́ nìkankan wa a lè máa lò a lè máa kọjá lọ irú pé mo ṣe ń repo owó bíi 10,000 tí ń fi repo tó dé territory settle ìyẹn ò ní ṣẹlẹ̀ nímọ̀ pé tí n bá ti bọ́ sí ìdí arẹrẹ ń wọkọ̀ àbáńlá ń bẹ̀ àbí irọ́ ni tí n bá sì gbàbẹ̀ tí n bá ti dé new garage kí lórúkọ ẹ̀ toll gate n ó rí ọkọ̀ ń bẹ̀ tí mo sì mọ̀ pé pẹ̀lú 2,000 naira máa lọ máa padà so ìyẹn wà bẹ́ẹ̀. Then tó wá ṣe pàtàkì jùlọ ni wípé gbogbo àwọn committee member tá à ń sọ tó wà nù pépà yìí security náà ó important security operatives they have to be included. Wọ́n lè má jẹ́ full member of this committee or board but they must be always available around. Must be always available around. So for them to play their role because a lè sọ ibòmíì wà tó jẹ́ pé nǹkan mi ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mi ṣe lè gba nǹkan mọ́ra ẹlòmíì lè mọ́ gbà mọ́ra bẹ́ẹ̀ tí ò sì yẹ kó fa ìjàngbọ̀n àti wàhálà lọ lẹ́yìn tó jẹ́ pé táwọn èèyàn bá ti rí wọn ò bẹ̀ kúrò ńbẹ̀ ni. So lẹ́yìn yẹn ìjọba gan wọ́n lè monitor n tó wọlé àti ìsà kan bẹ̀rẹ̀ sí ka àwọn lẹ́kàǹkà transport operators mo bẹ̀rẹ̀ sí rẹ́rìn pé èmi ò tiẹ̀ mọ̀ kó tún ti pọ̀ rẹpẹtẹ tó báyìí but gẹ́gẹ́ bí ìfẹ́ tó wà láàrin gbogbo wa síra wa torí bàbá Tokyo ẹ má bínú sà kò sí bí bàbá Tokyo ṣe lọ àbàgbò tí wọn ò ní gbàbà ńlá kọjá abirọ ni sà wọn gbàbà ńlá kọjá ṣé tí wọn bá wá fẹ́ gbàbà ńlá kọjá tí wọn ó sì kọjá ń de ayò rẹ káwa ní wọn ti dórílẹ̀ odò wọn dúró wọn ò kọjá mọ́ bàbá kò ní ó ṣe rí so as a result ẹ jẹ́ ká gbára wa láàyè bí ìjọba ṣe fẹ́ ṣe kínní yìí ni ó rọrùn gbogbo wa nílé lóko àtàwọn tá à ń bọ̀ látẹ̀yìn òde. àtẹ́wọ́ yẹn dà. Dr. Hello. DJ, you have to do something about this second microphone. Ẹ jẹ́ ká fún Dr. Dúró Ògúnṣẹ̀san ní àtẹ́wọ́ tó rìn lẹ́lẹ́kejì. The summary of what because I've also gone through the papers myself, is that today we'll be able to put an agreement and understanding on the nature of the new PMS that the government desire. PMS that works for all of you, that also works for the state and the people. Àwọn tí a pè ní critical stakeholders ní ọ̀dọ̀ ìjọba, àwọn ni a ó gbọ́dọ̀ ní ẹnu wọn. Ní ṣókí, the three key ministries are here, represented by the Permanent Secretary, Ministry of Work and Transport, Ministry of Lands, Ministry of Local Government and Chief District Matters. Thank you. Ká tó pè wọ́n, á rọ̀ wọ́n. Mo mọ̀ pé etí ẹsẹ̀ gbọ́ tán yìí bí bàbá ṣe sọ Yorùbá tó ó sì wà technical fún wa. Àwọn kan ti ń sùn, ẹni tí ó sùn ti rìn jìnnà. Bó ṣe wá ń technical làyà wọn wá ń kó képe kí wọ́n gbédè yìí ẹ fọkàn balẹ̀. Nítorí dáa ni Seyi Makinde gbédè. Kò síbi kankan tá a gbé kà ibi tí ó pè yín ni ẹ kọ́kọ́ pàtẹ́wọ́ náà. Let's have the first goodwill message from the Ministry of Works and Transport. The PS is here. Akọ̀wé àgbà fún ilé-iṣẹ́ ìjọba tó ń rí sí iṣẹ́ òde àti gbòkègbodò ọkọ̀. Ilé-iṣẹ́ ìjọba tí PMS tíjọba ṣẹ̀ṣẹ̀ kánṣu tí wọ́n wà lábẹ́ wọn.
Good afternoon. I want to stand on the existing protocol that have been established here today as a critical stakeholder in the implementation of a durable and enduring transport system in the state. We want to appreciate His Excellency Governor Seyi Makinde, who has given us this platform today to come together to chart a new course for us to have a playing ground for everyone to key into the agenda of the present administration in the state. And since we know that peace is critical to any development, so it is important that all the groups represented must work together in unison. And it is by that we can achieve our own personal purpose and the global agenda of the state. His Excellency Governor Seyi Makinde has done a lot with the infrastructural facilities. We know where we were before, but today the mega terminal buses at Challenge and Ojo is anything that can compare with any place in the world. And anybody that comes to your state that were here before, they come now, they say, this is what we have in your state. That should be an encouragement to all the transport workers that they have a conducive environment to work. And I want to commend the House of Assembly. Various laws have been passed to ensure that we have a functional transport system in the state. This meeting is so critical, and we have come to rub minds together. And I want to enjoy all the groups represented to ensure that they work together. It is in unity that we can move forward. It is in inclusiveness that we can move forward. Our ministry be willing to work closely with the relevant MDAs and the critical stakeholders to ensure that the vision of His Excellency is realized in Oyo State. Once again, I wish us a fruitful deliberation. Thank you, sir. Nígbà tá à ń lọ sí iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ àti ilégbèé, tí àwọn sọ ni pé ìpàdé yìí ṣe pàtàkì torí ìjọba fẹ́ kí gbogbo wa ṣe àṣepọ̀ nínú àlàáfíà èyí tí ìtẹ̀síwájú tó ti lè túbọ̀ bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọn ò ṣàìtún sọ wípé kẹ́yìn náà wẹnu lẹ̀kẹ́ wọnú ọkọ́ kẹ́ ẹ wo àwùjọ wa, ẹ wo páàkì tẹ́ ti máa gbèrò tẹ́lẹ̀, ẹ wòye tó wà ń bẹ̀ nísìnyí. Ó lágbára débi pé àfiwé rẹ̀ ò pọ̀ jákèjádò àgbáyé. Ẹ̀yin tẹ́ mọ̀ lò ó, wọ́n ní èmi jù ọ́, ìwọ ò jù mí, òun kọ́ la pèpàdé yìí fún o, kí gbogbo wa ṣiṣẹ́ papọ̀, ká jẹ papọ̀, kí ìpínlẹ̀ Ọ̀yọ́ sì gòkè àgbà, àtẹ́wọ́ wọn dà. Land and housing. I want to greet the elder statesmen that are on the high table, all the political functionaries, members of Oyo State House of Assembly, and all stakeholders here regarding park management system. The importance of this kind of town hall meeting is for us to bring our voices to the table. The way it's been done in the past, that only one voice is heard, does not make for development. The keynote address has actually mentioned important factors that need to be considered. Wọ́n ní Yorùbá bọ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ níwájú àwọn àgbàlagbà tó wà níbí pé àgbájọpọ̀ ọwọ́ òun la fi ń sọ̀yà, ọwọ́ kan péré kò lè gbé ẹrù dórí. Ìdí tá a fi wà níbí lẹ́yìn ni pé a fẹ́ gbọ́ ní ìpele ìpele gbogbo ẹni tó wà represented ní transportation, báwo la ṣe máa move forward. Kì í ṣe èní nìkan là ń ronú nípa, à ń ronú nípa ọ̀la àwọn ọmọ wa. À ń ronú pé tí òun wá bá jẹ́ ọ̀kan lẹ́yìn ọjọ́ iwájú
yóò bright fún àwọn ọmọ wa. And that is very, very important. We stress the importance of planning ahead. The population that we have on hand, the system that we have in place, is it really going to serve that population? By the grace of God, I was part of the development plan, the 20-year development plan. And there is the need, actually, to provide ahead. To provide ahead. I can say that ilẹ̀ wà lọ́yọ̀ọ́. Àwa nílò àti rò pé strategic locations tí àwọn parks yẹn in future torí tá bá máa extend beyond Ìbàdàn ibi tó yẹ kán wà ó ṣe pàtàkì. Gbogbo aládé gbọ́dọ̀ ní ohun kan náà láti sọ pé okay ibi ló máa wà tí ò fi ní sí ìjà. Apart from that, the structure that we are putting in place must be monitored to be strictly compliant with world's best standard. And that is the aspect of physical planning that has been mentioned. So this ministry is critical to what we are doing here, and inclusiveness is important. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ so that gbogbo nǹkan tí gbogbo wa bá jọ agree níbí nígbà tá a bá gbé fún ọlọ́lá wa gómìnà Seyi Makinde wọn ó gbà á sì ní lọ síwájú. Thank you very much. Ẹ ṣeun. Ìjọba àbílẹ̀ àti ọ̀rọ̀ oyè jíjẹ. I want to stand on the existing protocol. Let us first of all thank God for giving us a man of peace, a man that loves peace, that loves every one of us in our state. We thank God for giving us Governor Seyi Makinde, for always looking at our welfare. And the purpose of this gathering has been stated all over again. The purpose is how to embrace peace in our state. And we must allow peace to reign. And we must allow dialogue, roundtable discussion as we are doing today. We also must be able to, in the roundtable discussion, we must be able to identify solutions to the problem and embrace the solution. Yes, when we are together as a major stakeholders, there could be reason why the baton did not shift to your own side, but you must embrace peace. Peace is necessary for us to go to get our objective. Your state is a pace setter. We all know this. We must try and work together as a team. We must be open so that we speak as a team and see that your state is moving forward. We want to thank God for your presence. We want to thank God for your openness. Let's be open as we talk, as we see that these things move forward. The Lord will help us. The Lord will help us. Your forever will not go back, will not go down. Thank you very much. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tí wọ́n jẹ́ àwọn ọ̀gá àgbà lẹ́nu iṣẹ́ ọba mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n sọ̀rọ̀. Ministry of Land, Local Government and Chieftaincy Matter, àti Ministry of Public Works and Transport. Nǹkan kan náà gbogbo wọn sọ ní ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Àlàáfíà, ìṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìṣọ̀kan láti gbé orílẹ̀-èdè yìí gòkè àgbà. Ọlọ́run ní máa fi ìyàn jó lórí. Dandan mo gbọ́dọ̀ jó lórí, tí n bá jó lórí ìjẹun mọ́, bébí bá pààyàn yóò padà tò lẹ́yìn ẹni tó tò lẹ́yìn rẹ̀ ni o. Ẹ jẹ́ a tún lọ. Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, if you are just joining us, it's still Oyo State Government PMS TownHall live here at the House of Service Chief. Of course, you're watching us and hearing us live on Fresh FM Ibadan, Agidigbo FM here in Ibadan as well, Inspiration FM, Jams FM, Gravity FM Igbo, Brave FM, Ogbomoso, High Flyer here in Ibadan, Pensioners FM here in Ibadan, the Broadcasting Corporation of Oyo State. We also have covering this event, colleagues from Channels TV, TVC, MITV, and a host of other stations. So you go about and move on Facebook. We are getting close to the real menu for today.
security heads are here. I want to remember us on them. And what the governor says is clear. Àwọn olórí àwọn agbófinró tó wà níbí lẹ́nu. Iṣẹ́ wọn ni pé ohun tá a bá ti fẹnu kò lẹ́ni láti ṣe. Tíjọba bá ti gbé gbèsè. Tí wọ́n ní pé kan fulfill it to the latter. Tá a bá fẹnu kò lé lórí tíjọba ìgbé jáde ẹni ọba ṣe ń tọ́ta kó òun ti dáná ti ẹnu ọmọ jẹ́ àdáràn. So ẹni tí ó kọ́kọ́ sọ̀rọ̀ nínú wọn CP Adebowale Williams represented by the ops boss will present the speech. Aṣojú ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ń bọ̀ wá sọ̀rọ̀ lórúkọ ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ àtẹ́wọ́dà. Thank you. Thank you and good afternoon, everybody. Permit me to stand on the already established protocol. My name is Adejobi Akinade. I am a Deputy Commissioner of Police and I represent the Commissioner of Police of your state, CP Adebowale Williams, PSC Daga, FDC. I welcome you all to this gathering. The first thing I want to apprise of all of us of is the fact that the cardinal purpose of government is the provision of security. Someone talked the other time I mentioned it. Without security, there will be no development. Because many of us will wonder why the police are called into issues of PMS, Park Management System. Yes, it is because all sectors of the society must be monitored to ensure that we have safety of lives and property. And that is one of the principal functions of the police as contained in our extant laws and statutes. Going further, that is succinctly captured in the 1999 Constitution of the Federal Republic of Nigeria, particularly Chapter 2 of the Constitution, that talks about fundamental objectives and directive principles of state policies, where it says that the primary purpose of government shall be the welfare and security of persons in Nigeria. The Nigeria Police, in compliance with our constitutional security responsibility, is inflexibly committed to preventing and detecting crimes, preserving peace and order, and enforcing all laws and regulations. It is indubitably a point of constant return to note that the current Oyo State Commissioner of Police, CP Adebowale Williams, has leveraged constant engagement with all stakeholders as priceless channels of communications to ensure that our dear state remains peaceful. In such meetings, the command has always emphasized or reiterated that security is a collective responsibility, which dovetails nicely with the principle of community policing. It is therefore the responsibility of all individuals, leaders, and groups to play their lawful roles in the interest of public safety and security. In a situation where individuals, persons, or groups decide to unleash terror on the state under whatever guise, the police, in conjunction with other sister agencies in the state, will resist it with all available resources. This is the constitutional role of the police, and it shall be discharged without fail or reservation. As a command, we shall take decisive actions in line with extant laws against any person or group fomenting troubles in the state. Leaders of trade unions and all other stakeholders that exercise degrees of influence on their followers are hereby reminded that they will be held accountable for any security infraction traceable to them and any of their followers. Let me speak Yoruba a bit.
kókó tí ó kan ọlọ́pàá ń bẹ̀ torí ẹ máa wò pé kí ló kan ọlọ́pàá ò ní wípé iṣẹ́ tí wọ́n gbà wá fún ni pé ká rí pé gbogbo nǹkan ń lọ létòlétò tí à ń pè ní peace and order. Ẹnìkan ò kàn lè dédé mú wa lọ́rùn kó gbogbo èèyàn lọ́rùn kó máa da gbogbo èèyàn láàmú káàkiri tàbí group of persons. It will not be allowed. Kò sí ẹni tó máa káwọ́ sẹ́yìn. Ọlọ́pàá ni o, sójà ni o, navy ni o, air force ni o, civil defence o, all of us that are involved, all of us that are in the community of security will not take it. Nípa ìdí èyí, iṣẹ́ tí wọ́n fi rán mi ni pé tí a bá ti bẹ ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa tẹ́jọ wà nínú union lẹ́gbẹ̀ẹ́ kan ká tún fà yín létí wípé ẹnikẹ́ni kankan ò kọjá òfin o. Kò sẹ́ni tó kọjá òfin, ẹnìkan kan ò lè máa dàlú láàmú ká máa wòran. Iṣẹ́ tí wọ́n gbà fún nìyẹn. Àwọn ò dá sí park àmọ́ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ṣùgbọ́n wọ́n lè pè wá sí pé wọ́n ti bẹ̀yàn lórí síbi kan tàbí ti yìnbọn mọ́yàn ń bẹ̀ ká sọ pé ṣe báwọn páàkì ní kán mọ̀ yanjú ẹ̀. No sir. Ìdí tó gbé àwa síbí nìyẹn. So kí ó ń kálukú kó ti ọwọ́ ọmọ ẹ̀bọ aṣọ. So àwọn òfin kéékèèké kan wà. Because we have the right to announce to you the don'ts of the society, what you should not do. Àwọn kan tí a ò gbọ́dọ̀ ṣe tí a ò bá fẹ́ rí ìbínú ìjọba. For the purpose of this gathering and in this context, tó bá àwọn bàbá wa lórí páàkì wí, mo fẹ́ mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan bíi mẹ́rin péré àbí márùn-ún ni. Pé dẹ̀ fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ dáadáa kó má bàa di pé ọlọ́pàá wá sílé mi àbọ̀ ọlọ́pàá ń lé mi káàkiri. Ìwọ tó bá ti kọjá ààyè ẹ, the police will not look for you and come to your house. Àkọ́kọ́ ni pé no person is allowed to be in possession of unauthorized weapons. This include dagger, gun, machete, and criminal charms. Kò sí ẹni tó ní agbára láti máa gbé ìbọn káàkiri tàbí kéèyàn lọ ra àdá kéèyàn kó àdá sínú páálí bí ìgbà tí wọ́n fẹ́ gé ẹja. Kò sí àyè irú ẹ̀. Kò sí àyè irú ẹ̀. Àkọ́kọ́ nìyẹn o. Torí a ní intelligence pé àwọn èèyàn púpọ̀ ló sì níbọn tán kó sínú ilé. Ẹni tó bá fẹ́ràn ara ẹ̀, we are working on that. We are going to announce to you to quietly go and drop your weapons, unauthorized weapons, in the nearest police station to you. Because if you come to your house to recover weapons, of course, all of us know the consequences. Ẹni tó bá níbọn tí kò yẹ kó nínú ilé láì ṣọdẹ kó lọ kó ìbọn yẹn pamọ́ sí police station kan kó tó di pé a máa wá síbẹ̀. We have noses on ground, we are sniffing. Gbogbo ibi tí ìbọn wà láti mọ̀. But kó tó di pé a máa gbé ìgbésẹ̀ tá a máa gbé ẹ lọ kó ìbọn yín tí ẹ fi ń lé yàn káàkiri ìgboro ẹ lọ kó sí police station báyìí lẹ́gbẹ̀ẹ́ lé yín. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ kó síbẹ̀ kẹ̀dẹ̀ máa lọ. Ẹ kó síbẹ̀ kẹ́ ẹ máa lọ kò sí tí ó ṣẹlẹ̀. Going further, please let's move on. Going further, sale of drugs and alcohol. Sale of drug and alcohol will attract serious penalties as constant raids will be carried out at such locations. Gbogbo alamọ̀ yìí pé àwọn oògùn olóró tí àwọn ọmọ wa mú ń sìn ó ló ń jẹ́ kó rí wọn mọ̀ dàrú. So nínú páàkì yín ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ lórí páàkì tán bá ti dá sílẹ̀ tán ẹ make sure pé àwọn ògógóró igbó gbogbo ẹ̀ ó rí jìnnà kúrò ní páàkì yín o. Òun ló ń jẹ́ ká máa fa wàhálà káàkiri. Ẹni tí ò bá rí gbóòmù kì í sábà dáràn. Ẹni tí ò bá fa agbáná tàbí tramadol kò ní máa jà káàkiri. So we are going to enforce all those laws. Respective leaders will be liable to any breach of law and order traceable to the park. Gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ máa fi jẹ olórí park lágbájá ló ṣe kò kàn mí tàbí mi ò mọ̀ irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. So tán bá ti I will cancel that tán bá ti yan àwọn ọmọ ẹgbẹ́ yín fún yín we do what we call profiling. Ẹ profile wọn kẹ́ ẹ mọ ọmọ burúkú ń bẹ̀ tán bá kẹ́ ẹ ti sọ gọ́ọ̀mẹ̀ntì pé eléyìí tẹ́ fi síbi kò dáa ẹ bá mú kúrò ń bẹ̀. Ara ṣẹ́ ẹ̀yin olórí ni o
tẹ́ ẹ bá ti ṣe yẹn kò sígbà tí ò ní kàn yín o. Leaders should warn their members that the rules guiding their association should be used to resolve issues and the use of violence will not be tolerated. Gbogbo ẹgbẹ́ ló ní òfin. Àwọn òfin yín ní kẹ́ máa lò láti fi run affairs park yín. Kò sí àyè violence pé lágbàtà ti ṣe nǹkan kan báyìí ẹ lọ bẹ lórí tàbí ẹ lọ fi mọ́tò wọ. Apply the rules and regulations of your respective trade unions. Leaders should warn their followers that the He said that over 50,000 children of killing as a result of slight provocations are no longer be tolerated. Ìyẹn náà tún fara pẹ́ pé ọmọ yìí kò gbọ́ràn ẹ lọ pa. Nobody should kill anybody. That time has gone and it has passed. We are not in the Obesian state of nature. Modern is a modern society. Leaders who decide to hide and shield an offending member shall be held liable as a participant. Tí a bá trace ọmọ kan dé park yín pé a lè wọbẹ̀ pé ọmọ báyìí ló ṣe báyìí tán dẹ̀ ní ọmọ yín advise to provide his members ẹ̀hìnmọ́tò ẹlẹ́ẹ̀kan. Each group association is enjoined to advise its members to report any police that there are some members of the force, just like anywhere else, that are errants, that are not good. We admit and we agree, we acknowledge that fact. But kí ṣe pé ẹ̀rọ ọlọ́pàá tí ó ṣe nǹkan fún yín ṣe kẹwàá nìkan pa. No. That is jungle justice. It will not be condoned. It will not be allowed. Tí ọlọ́pàá bá ṣe nǹkan fún yín, ẹ report fún police station lọ́ba àmbẹ̀ wọ́n á dẹ̀ fìyà jẹ. I may bold to say that with due respect to the other agencies, out of all the agencies that you have as security agencies in Nigeria, the police is the one that is foremost in singling out errant officers. I think we deserve a clap for that. We are not saying that they are not bad, but report them to us. Don't take the laws into your hands and kill them or maim them or injure them. Report them. Finally, jungle justice is criminal, whether it's a policeman or it's anybody. You will impress that members will avoid the wrath of law. Ẹ bá wa sọ fún àwọn ọmọ yín pé tẹ́ bá fẹ́ kó fi ó mú yín, ẹ má jẹ́ kí wọ́n lu anybody pa sínú páàkì yín o. Tí owó ti fẹ́ kó gbádùn owó ẹ̀yìn. That is why it is not good to commit offences, because if you commit offences, we will go after you. Anywhere you are, we get you. Then you will salo forever. So that is the message from the Commissioner of Police. I wish you well. Ẹ pàtẹ́wọ́ fún wọn o. Tó bá jẹ́ pé ó dùn mọ́ yín bó ṣe dùn mẹ́mi ẹja tẹ́wọ́ yẹn ó rinlẹ̀ o. Wọ́n ní ẹ̀rà pé lámọ́ yóò ṣe ti a. Ẹ fọ́ àkúfọ́ọ̀gùn sẹ́yìn mọ́tò ẹgbẹ́ inú ẹ̀ mọ́ wa mọ́tò ọ̀hún bọ̀. Wọ́n ní gbogbo yẹn ti lọ. Ní báyìí à ń lọ sí ọ̀dọ̀ aṣojú GOC second division àwọn sójà náà fẹ́ bá wa sọ̀rọ̀. Good evening, everyone. Permit me to stand on the already established protocol. Before I relay the message I have from my commander, permit me to say that the park management system is an injury with it. Okay? So, please, this point is very, very essential. You don't need a weapon to work. All right. Such weapons, if handled, could actually mar the system and it might prevent us from having a level playground for fair play, all right? And that way we'll be resolving to intimidation and all. So please kindly avoid it. And if you observe anyone carrying one, please do well to report to any. On that note, I want to sincerely appreciate the Governor Engineer Seyi Makinde, for making it possible for us to have this very great sitting. In the end, I am very sure that the end product of this will be a high level of understanding, and it will also foster peace in the state. Finally, I want to say
Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Àtẹ́wọ́ wọn dà. Thank you very much and God bless you all. Ọ̀gá ológun àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn ṣùgbọ́n wọ́n sọ nǹkan kan microphone yẹn ohun sá ló ń gbà yẹn kò jẹ́ kẹ́ ẹ gbọ́. Wọ́n ní kò sí àǹfààní fún ẹnikẹ́ni láti tọ́jú ohun ìjà olóró, ìbọn ni, àdá ni, ọ̀bẹ ẹlẹ́nu méjì ni, ọfà ni, gbogbo ohun tó lè ba ayé èèyàn jẹ́. Wọ́n wá ní kò wá sí wàhálà o. Ẹni tó bá mọ̀ pé ó mọ̀ báyìí dáadáa nù yín, wọ́n ní kó fọkàn balẹ̀. Wọ́n ní kó wá gbaṣẹ́ sọ́jà àbí sí ọlọ́pàá àbí sí civil defence. Wọ́n ní bẹ̀ yẹn ìbọn tó mọ̀ yín yẹn wọ́n ní yóò lo ẹ̀bùn tó ní ń bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n nídìí iṣẹ́ mọ́tò wọ́n ní kò sí ààyè fún ìbọn nǹkan kan. Ẹ̀yìn ọlọ́pàá náà ti sọ bẹ́ẹ̀, sọ́jà náà ti sọ bẹ́ẹ̀, ó kù civil defence. DSS àwọn ọ̀nà àkọ́kọ́ sọ̀rọ̀. DSS ẹ̀yin ni mo kọjá wájú yín látẹ̀kan mi ò lọ mọ́ o. The chairman of the occasion, Professor Duro Adeleke, and the president, who happen to also be another Duro, permit me to stand on established protocols. I bring us greetings from the State Director of Security, Oyo State Command, and to inform us that this initiative for this forum is a very commendable one. As a service, we are very passionate about the park management system, which is the hallmark of transportation as far as the state is concerned. The transportation industry all over the world is a very huge one, which is of paramount importance, not only to the state, but in several ways. And so, if it is well managed, and the resources about it is fully harnessed, it will go a long way to contribute to the economy of the state. Secondly, and most importantly, is the fact that when you get it right in the transportation industry, you must have solved more than 70% of security problem in that particular area. And why do I say so? Now, people that commit crimes and all sorts of criminals are being moved from one place to the other by the transport industry. And because of that, if the resources of the industry is well harnessed, you must have solved security problem to a larger extent. And that is where, as a service who is concerned with internal security, that is where we come in. And on the basis of that, to be able to fulfill this dream, we are keen behind a well-activated committee to handle the park management system. And like everyone or key speakers have suggested, we are suggesting that security agencies should not only be part and parcel of such committees, but should also that the person heading the committee, especially the disciplinary committee, should be a professional with security background. That is our suggestion. And that by doing that, we will be able to go a long way to have solved the efficiency that is required as far as the system is concerned. Security agencies, we are convinced, but we'll go a long way to
to achieve the desired effort of the committee. Thank you, Mr. Chairman. Thank you so much. Let me quickly acknowledge that while the town was actually going on, some of the critical stakeholders also came in. Let me acknowledge the presence of the chairman of NUJ in the state, Comrade Dimola Babalola. Thank you so much for joining us. We also have the group GM for Fresh FM here, Alhaji Bolade Salami. He also came in just now. Thank you so much for coming, Alhaji. The current PMS tá à ń ṣe lọ́wọ́ ń sẹ̀ àwọn tó yí ó máa ń ṣe tíkẹ́ẹ̀tì tí wọ́n máa ń tà àwọn náà wà bí àwọn ó máa bá ẹ̀ ń tà àwọn kọ́mítì tó máa jáde lórí eléyìí wọ́n bá wọn ṣiṣẹ́. The group called Prime Care Solutions. Prime Care Solutions ẹjọ́ ẹ dìde kí àwọn èèyàn rí ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́ ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́. Pápápá torí bí a ṣe ń ṣe lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn rédíò tán darapọ̀ mọ́ wa náà ń gbé wa a dẹ̀ ń wo àsìkò bó ṣe ń lọ. The remaining 3 security chiefs that are here will speak. Let me up next NSCDC. Let's take a listen. Good afternoon all. For want of time, I beg to stand on the existing protocols. My name is Patun Ola Timothy Oladeji. I'm a Deputy Commandant of the Nigeria Security and Civil Defense Corps, representing Dr. Prince Adaralewa Michael Akintayo, Commandant of Civil Defense in Oyo State. The rep of the CP has said a lot. The police are in charge of internal security, but we are expected to give them support. But in addition to that, the civil defense is established to protect critical national assets and infrastructure of government, both federal, state, and local. The parks that will be used are critical infrastructures that are expected to be protected from vandals. So please, the PMS, the operators, don't be surprised to see civil defense officers in your parks. They are not there to compete with what you are doing. They are there to see. Okay. Sorry. Okay. It's expected. They are there to see to the protection of those facilities that are built with millions of there and allow such facilities to just be damaged by unscrupulous elements. But I want to stay here before I sit down that what we are doing here is just to emphasize Oyo as the pace setter. If we can succeed to bring all the operators together under one park management system and it works without any problem, I think it will be the first of it anywhere in Nigeria. And that will be making Oyo a pace setter that the way it is. I want to stop by reiterating what I had since I came not long ago, that Oyo Shebi Ajisebi Oyo Nikini. So if we can allow this thing to work, it won't be long before other states will start copying what we are doing here. Thank you very much. Let's have the commandant of Amotekun, retired Colonel Olayinka Olayoju, speak. Thank you. Thank you, Mayor. The former Deputy Governor, other dignitaries on the high table, please permit me to remain on already established protocol. The second thing is that I want to crave the indulgence of all to please allow me to speak in Yoruba, because I have a lot of nomadic education, so I won't be able to compete with some of the guys around here. So kí ni mo sọ, mo kí ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá wa tá a wà níbí báyìí àti gbọ́ oríṣiríṣi nǹkan ní àti àárọ̀ lórí ìka tá a náà ń rí. Èmi bí ẹnìkan
tó bá ní pé mi ò mọ nǹkan tí ń ṣẹlẹ̀ ádàbẹ̀ kó wọn pààrọ̀ lọ́jọ́ láti ibi kan bí ọdún kan sẹ́yìn àwọn èèyàn wà ń bí ìbàdàn lè testify sí pé a ti ń ṣe àwọn kankan lábẹ́lẹ̀ láti pé ká tún ṣe. náà ó ti wá dé ojú àgbà mi ẹni mo fẹ́ rọ̀ pé kẹ́ jọ nítorí ọlọ́run ẹ jẹ́ ká lo àsìkò yìí láti pé ká sọ òdodo nítorí jẹ́ òótọ́ so that a lè ran ìjọba lọ́wọ́ láti pé kí wọ́n lè formulate policies to máa help the entire transport sector gẹ́gẹ́ bí àwọn tí wọ́n sọ̀rọ̀ síwájú. ẹ̀yin tẹ́ jẹ́ àwọn olórí wa ẹ mọ gbogbo tí ń ṣẹlẹ̀ ẹ bá jẹ́ ká fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n ẹ jẹ́ ká sòótọ́ ó ti débi tẹ́ pé a sòótọ́ fúnra wa kó lè bàa jẹ́ pé wọ́n á lè ṣe àtúnṣe tó tọ́ tó yẹ. àmọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ nínú gáràjì wa àsìmọ̀ kó kò tó ó lòdì sófin ọ̀gá ọlọ́pàá sọ fún wa bíbá yìí ẹ jẹ́ káwa gan fúnra ara wa ká kọ́kọ́ make sure pé a túnra wa ṣe ànàkan nínú ẹ̀ náà ni pé táwa lè sòótọ́ bíbá yìí yóò easy fún wa láti pé ká ṣe ẹ má jà fọ̀rọ̀ sábẹ́ wọn torí tọ́lọ́run ọlọ́run ó gbà fún wa ọlọ́run á dẹ̀ jẹ́ kí kó ṣeé ṣe. a mọ̀ pé gbogbo ala ní ọ̀pọ̀lọpọ̀ wa ní ìbọn lọ àwọn ọmọlẹ́yìn wa ní àwọn olórí gan ní ẹ má jẹ́ kó dìgbà tán bá lè ń ká ẹ ṣe bí wọ́n ṣe ní kẹ́sẹ́ òun kó lè bá a rí dáadáa fún wa pẹ̀lú wa. Federal Road Safety Commission. Good day, the chairman, Your Excellency, the former Deputy Governor. Let me lean on the existing protocol. I represent my sector commander, Commander J.O. Adekoye, FSI. This is yet another move to bring about ibi tí à ń lọ la fẹ́ dé báyìí a máa gbọ́rọ̀ lẹ́nu àwọn various associations tá a ti invite wá síbi transporters tó wà ní Ọ̀yọ́ state. à ń padà bọ̀ àti wá dọ́dọ̀ yín báyìí o nígun ká máa kẹ́yìn náà máa bá wa sọ̀rọ̀ mo rò pé ìyẹn ò ní fẹ́ jù sẹ́jú kọ̀ọ̀kan lọ nítorí àkókò ẹ bá àwọn náà ní àwọn ní the time tó pọ̀ ṣùgbọ́n mo fẹ́ bí ìbéèrè kan Ọlọ́run jẹ́ ẹni dáhùn ṣé ń bí ṣé ẹ mọ̀ pé mi súnmọ́ yín gan kí ló dé táwọn èèyàn máa bẹ̀rù yín ná ẹ sá àwọn èèyàn lèmi ò lè sọ̀rọ̀ wọn èmi ò fẹ́ kú o ẹ já mọ̀ pé wọ́n. Let me say this. I'm not holding brief for Oyo State government. But I did mention the fact that this town hall, Fresh FM was actively involved in the whole process that is leading up to this event that we're having. We can only tell you based on information that we have. Government did invite most of the associations that are here as by government. I've been seeing on our page, some people have been asking questions, these clarifications. Our association start with CBC, Martin Daroko. Somebody was asking, a lot of people are asking online, where is the group of the sacked
chairman of yesterday. The fact is this. Yesterday's PMS is gone. Today is the beginning of new process. But government has also recognized that the old PMS that was dissolved has folks that are actually working in that organization. And that is why it has been agreed that members of the old PMS should be here to also speak. Whether they are here to represent the interest of auxiliary or whether they are here to represent the interest of the union that government formed. Remember, PMS is the creation of government. Government has said it has the power to hire and fire. So, for those who are asking those questions, the members of the old PMS, they are here and they will speak. Oriyomi said, because of time, but let me be very honest, I think I've gotten approval. Your contributions are very important to what we're doing today. So we'll allow you to speak for at least 3 minutes, because you are the reason why we are here. Èròǹgbà yín lórí ẹsẹ̀ tí ìjọba fẹ́ gbé, ìhà tẹ́ ẹ kọ sí, a fẹ́ mọ̀. Torí ńgbà tá a bá gbọ́, àwọn elders and leaders tó wà níbí, àwọn náà sọ̀rọ̀. Lẹ́yìn ẹ̀, a wá fi ẹnu kò níbi tí à ń lọ. So àwọn tí ò kọ́kọ́ bá wa sọ̀rọ̀ lénìí ni the members of the former park management system. Ẹni tí ẹ bá mú láàrin yín. Ẹni yẹn ti wà, we've been told, and the person tó máa bá wọn sọ̀rọ̀ ni Alhaji Tomiwa Ọmọlẹ́wà, former secretary PMS. Afẹ́kẹ́ ẹ mọ̀ pé a mọ̀ pé gbogbo yín ẹyọ kan ni yín o. Ẹyọ kan ni gbogbo yín pátá àti PMS àti NURTW àti TownHall àti Akomoran. Ṣùgbọ́n kò síjọba tó tì kò síjọba tó tì rí yín kó papọ̀ báyìí láti gbọ́ èrò yín kí wọ́n sì fi ṣiṣẹ́. Àǹfààní yìí Ọlọ́run ní já sí lò. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àsàlátù fánàbí mọ́mọ́. Adúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí tí wọ́n ṣe lénìí ó jẹ́ àkọ́kọ́ láti ìgbà tí àwọn gómìnà alágbádá tí wọ́n ti ń di gómìnà. Ẹ fún gómìnà látẹ̀wọ́ o. Èyí fi hàn yí pé adúpẹ́ gidigidi. Tí irú eléyìí bá ń wáyé, ó bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pọ́n ta tí wàhálà fi ń ṣẹlẹ̀, irú ẹ̀ ní máa ṣẹlẹ̀. Nítorí pé àwa ọmọ ẹgbẹ́ awakọ̀ a ṣe ju okùn ẹlẹ̀. A fẹ́ jẹ́ kí arọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ má fi wá sílẹ̀. Okùn wa ò ṣe jù lẹ̀ mọ́ jẹ jìnnà ní wá. Tá a bá ti rí òmìnira, àwọn ọmọ sì wà wù. Ọlọ́run ní jẹ́ kí ilé àtọ̀nà tí yín náà dàrú o. Ẹ wo gbogbo wa bá ṣe dó ìtajọ́ ọmọ ẹgbẹ́ awakọ̀. Bàbá kan náà ló bí gbogbo wa. Ọmọ ẹgbẹ́ awakọ̀ gbogbo wa. Alhaji Oriyomi Hamzat ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n ní Alhaji tó kí ó wá ń jókòó ń bí. Àwọn tí wọ́n jẹ́ lídà wọ́n sì lọ ń kí wọn. Ara bàbá tí gbogbo wa ti jáde nìyẹn. Àtẹ́wọ́ yẹn dà. Nígbà tó bá yẹ pé tíjọba míì bá dé, àwọn tó bá kó wọlé wàhálà ó ṣẹlẹ̀, ìgùnkùn lọ. Àwọn tán bá lọ yẹn wàhálà bẹ́ẹ̀ sì máa ṣẹlẹ̀. Àmọ́ rí tí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ṣe yìí kò ṣẹlẹ̀ rí. A ti rọ gbogbo ìjọba tó bá ń débẹ̀ kí wọ́n gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ gómìnà Seyi Makinde. Èèyàn ò ní máa ṣerú eléyìí kí ìpínlẹ̀ Ọ̀yọ́ má dáa. Ọlọ́run ọba tó ní wá tó ní gbogbo àwa tá a dún bí yóò bá wa dó ti gọ́vnà Seyi ọmọ Makinde pẹ̀lú alánà bìkàrí. Thank you. Ẹ ṣe ẹ bá pàtẹ́wọ́ fún Tọ́mi o. Alhaji Bọ́lágadé Tokyo Aloore Kéwú. Àtẹ́wọ́ yẹn dà. Ẹ̀yin ló kàn o. We just
listen to the representative from the dissolved PMS members. Bàbá ní ẹni tí ó sọ̀rọ̀ lórúkọ àwọn ni. The representative of the Alaji Tokyo faction speaks. Sọ́lù Anandri Karim, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Alhaji Lateef Akínsọlá Tokyo, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tí ń sà. Èmi ni Alhaji Rasheed Ọládélé, Vice Chairman NURTW Ọ̀yọ́ State. Bàbá wa Tokyo, wọ́n ní bàbá gbogbo àwa union, bàbá ń pínra wa ní bí 30 tí fraction wa ń lọ bí 100. Abẹ́ umbrella Alhaji Lateef Akínsọlá Tokyo ní gbogbo wa ti jáde. Tí ó dẹ̀ so wọ́n nínú àwọn ó dùn, inú àwọn sì dùn rẹpẹtẹ fúrú ìjókòó yìí tí gómìnà bá wa gbé kalẹ̀ yìí. Képe cooperation wà, kífẹ́ wà, kó jẹ́ one love fún gbogbo wa, àwa ń pínra wa. Ẹlòmíì bá a ṣe wà ń bí, ó ti tọ́dún 4 tá a ti ríra wa gbẹ̀yìn. Ibi la ti pàdé. Ká dúpẹ́ lọ́wọ́ gọ́vnà Seyi Makinde tó kó gbogbo wa pọ̀ síbí ìlénìí. Nígbà tá a jókòó síta ń bẹ̀ yẹn, gbogbo èèyàn ní wá kí Alhaji Tokyo. Kò sí ẹni tí ò gbá wájú Alhaji Tokyo kọjá. À ń pera wa ní nǹkan kan ni wá nú national union tàbí nú union any members tó wà ń bí ọbẹ̀ umbrella Alhaji Tokyo láti wá. So nípa bẹ́ẹ̀ wọ́n ní àfẹ́ kí cooperation wà, gbogbo wa ẹyọ kan náà ni wá, ká má pín yẹlẹyẹlẹ mọ́. Àwa náà dẹ̀ ti kọ́gbọ́n, àwọn tó wà ń ta kọ́gbọ́n, àwọn tó wà nù ilé náà kọ́gbọ́n. So automatically kò sọmọdé nù wa mọ́. A gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ kó jinlẹ̀ láàrin wa. Ọ̀nà tí gómìnà Ọ̀yọ́ State dẹ̀ ń gbé gbà yìí, wọ́n fẹ́ harmonize wa kí gbogbo wa dẹyọ kan ni. So kọ́lọ́hún ó gbà fún wọn bẹ́ẹ̀, kó dẹ̀ gbà fáwa náà. Wọ́n náà dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Saka Balógun àti ambassador Arápájà. Ìgbà yín ò ní bàjẹ́ láéláé. Àtẹ́wọ́ wọn. Alhaji Tokyo ẹjọ́ ẹ dìde kí àwọn ará lè rí yín nínú tẹlifíṣàn lórí rédíò. Àwọn nìyẹn ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́ tiwọn. Àwọn náà ti wà ní. Next. Pẹ̀lú bàgbà sí dé náà, ẹ̀kọ́ bá rí bí bàbá ṣe náwó yóò ti mọ ohun tó ṣẹlẹ̀ in the past bí bàbá wa nù wọ́n ṣe bá a. Àtẹ́wọ́ bàbá lẹ́ẹ̀kan sí i. Next group, Ejiogbe group. Ẹ fún wọn ní àtẹ́wọ́ àwọn Alhaji Ejiogbe. Up national. Mo kí àwọn bàbá mi, àwọn ọba tí wọ́n bí wa. Mo kí ambassador Arápájà. Ẹ jọ̀ọ́ mo kéré láti máa dárúkọ gbogbo àwọn tó wà níbí. Mo kí àwọn agbófinró. Ọ̀yọ́ State ò ní bàjẹ́. Àlàáfíà l'Ọ̀yọ́ State máa wà lọ. So a dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo wá fi àsìkò yìí mo fi kí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Engineer Seyi Makinde. Wọ́n ṣe gudugudu méje àyà mẹ́fà o pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe fún wa lénìí. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn o. Ọdún 4 tí wọ́n ṣe lọ, wọ́n ṣe dáadáa púpọ̀, pàápàá jùlọ lórí àwọn parks tí wọ́n kọ́ fún wa. Bó tiẹ̀ jẹ́ pé thousands of our tá a wà ń bí báyìí ó là ní àǹfààní láti lò nígbà yẹn. Ìyẹn fún wa ní ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Torí pé thank you ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà ti sọ́fà sẹ́yìn gan-an. Tàbá wá láàní dúpẹ́ fún pípè tí gómìnà pè wá papọ̀ yìí, Ọlọ́run gan ò ní fẹ́ sí o. Ṣùgbọ́n ìnísàláìmọ̀ yà sọ́dọ̀ bàbá wa ẹni tó ṣe gbogbo wa sílẹ̀ tí n bá lọ síbẹ̀ mo ti ṣe náà nìyẹn, Alhaji Lateef Akínsọlá Tokyo. Ẹ kú láéláé o, torí tá bá léèyàn ní kú láéláé, onítọ̀ ní àwọn rẹ́kọ̀dù tó dáa nílẹ̀ ni. Ara rẹ́kọ̀dù yín òun làwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀. Ó ní gbogbo ẹnikẹ́ni tó wà bíbá ilé ni Ọlọ́run bá wa lọ́rẹ̀ mi yín. Ìgbésẹ̀ tí gómìnà gbé adúpẹ́ gan, mo tún repeat ẹ̀. Bọ̀tí tó máa dùn mọ́ wa nú jù
tí gọ́vùnà bá ṣe tán ṣe àgbékalẹ̀ àmọ́ bọ́n ṣe fẹ́ ṣe o kí wọ́n jọ̀ kí wọ́n pè wá àwa náà nímọ̀ràn tá a lè fún wọn lórí àgbékalẹ̀ tí wọ́n ń fẹ́ nǹkan tẹ́mi rò pé ìjọba ń fẹ́ ní àlàáfíà tán bá níta ní ò ní jẹ́ kí ìlú ọ lálàáfíà àwa union ni o a dẹ̀ mọ̀ bá a ṣe lè fi àlàáfíà sílẹ̀ tíjọba ó fi rojú tí wọ́n fi ráyè ìkan nìyẹn ẹlẹ́ẹ̀kejì ni wípé a mọ̀ bá a ṣe tó fi jẹ́ wípé orúkọ ìjọba tó ń bẹ lóde orúkọ wọn máa dáa. Aláàjì pípè yẹn náà la pè yín yìí. Yes. Ìmọ̀ràn tẹ́ fún ìjọba ẹ fún wọn báyìí. kí n fún wọn báyìí. ẹ ṣe ìmọ̀ràn tí mo fẹ́ fún ìjọba tí wọ́n bá ṣe tán ṣe àgbékalẹ̀ wa gbogbo aládára wa mọ̀ bá ṣe wà ń bí tán bá ti gbé wa kalẹ̀ kí wọ́n fi àyè sílẹ̀ bá a ṣe máa ń ṣe ètò láàrin ara wa tó ń jẹ́ fi máa ń kárí ilé tó fi máa ń kárí oko àwa la mọ̀ ọ́n tí wọ́n bá fi àyè sílẹ̀ fún wa tí wọ́n yàn wá tán dó àti ìmọ̀ bí ìjọba sì fẹ́ ṣe bẹ́ẹ̀ tán bá yàn wá tán kàn jẹ́ ká ṣe é bá a ṣe máa ń ṣe bí URTW ṣe máa ń ṣe tó fi jẹ́ wípé oúnjẹ máa kárí ilé kárí oko tí wọ́n bá fún wa láyè rẹ̀ nínú tíjọba dẹ̀ ń fẹ́ òun náà ni revenue wọn ó jẹ́ ìjọba lógún torí ó ní ìjọba fi kọ́ gbogbo páàkì tán kọ́ yẹn dandan ni kí wọ́n dẹ̀ rí owó wọn padà àmọ́ bá a ṣe lè ṣe tó jẹ́ pé ó tó máa dáa ju bí ó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ mo wá ń fi àsìkò yìí dúpẹ́ mo ń gbẹnu NURTW gbogbo àwọn tá a jẹ́ union gbogbo àwọn tá a pínra wa sóríṣiríṣi ọ̀nà bí union ní gbogbo wa NURTW ni wa ṣùgbọ́n tí ìjọba bá fẹ́ la gbọ́dọ̀ ṣe torí pé lẹ́yìn Ọlọ́run ìjọba ló kù. bẹ̀tà wa náà tó máa bẹ ìjọba gẹ́gẹ́ bí ọmọ onílùú abẹ́ wọn la wà táwa náà bá fẹ́ nǹkan lè sọ fún ìjọba pé ìjọba ẹ bá wa wo nǹkan báyìí ṣe ó pọ́síbù wọ́n ní èèyàn máa ń kó àbádànù ni òkè ń kó alábàáṣe kíni òkè ń kó alábàádànù mo gbàdúrà pé ètò tíjọba fẹ́ gbé kalẹ̀ yóò san wá sówó yóò san wá sọ́mu mo kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ mo tún kí àwọn èèyàn kan tí wọn ò sí ń bí báyìí tí wọ́n ṣe agbátẹrù bí gbogbo wa ṣe di ọmọ gómìnà Seyi Makinde mi gbọ́dọ̀ gbàgbé wọn ò sí ń bí báyìí Ọlọ́run bá wa dúró tì wọ́n a rí nínú àwọn tó jẹ́ olóyè Ìbàdàn tó jẹ́ kí wọ́n ṣe agbátẹrù tán pàṣẹ lágbájá ibi ìlókù ibi ìlà ń lọ támọ́dọ̀ ibi ìlà ń lọ gbogbo wa sì ṣe bẹ́ẹ̀ ibi tán bá wà ibẹ̀ ò ní bàjẹ́ o mo tún kí ẹnìkan náà Ọ̀túnba Ọlọ́run wà pẹ̀lú àwọn náà o adúpẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní bàjẹ́ o up national thank you very much sir. Awesome. Ẹ̀yin olórí àwọn gbogbo ẹ̀ka tí à ń pè lẹ́kọ̀ọ̀kan ẹ̀yin tí à ń sọ ìbò tó bá bá yín lára mu lórí mọ̀ pé ẹjọ́gbìn máa ń sọ ìbò ẹ ti fi Yorùbá ṣe gbogbo ẹ̀ ètò ìbò sọ̀dí pé táwa tún pè yìí ẹ bá lè ṣèbómọ ẹ bá ṣèbómọ torí àwọn tó ń wò wá ní káàkiri àgbáyé tí wọ́n gbọ́ gbogbo tí à ń sọ. The next group. Alájì olówó kó sí. Ẹ fún wọn ní àtẹ́wọ́ lórí ilẹ̀ èdè. Àsàlátù fún sí Ọlọ́run. Mo fi àsìkò pè ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìnìà Olúwaṣeyì Mákindé. Ọgbọ́n tí wọ́n ń lò tí wọ́n fi gbé kiri ìkalẹ̀ ọlọ́pọ̀ọ́rọ́ wọn Ọlọ́run ní jẹ́ ó dọ́bà o. Mo kí gbogbo àwọn tó wà níjókòó ọlọ́ọ̀bá ọmọ ìrìn mi o ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò le tó pọ̀ ọgbọ́n tí wọ́n lò tí wọ́n fi gbé PMS kalẹ̀ inú kan ni wọ́n rò tí wọ́n fi pe gbogbo wa ìjọ Ọlọ́run ti kọ́ wọn mọ̀ ọ́n ṣe so kò sí nǹkan tá a tún fẹ́ máa padà sẹ́yìn mọ́ ní tí wọ́n kàn bá wa sọ fáwọn èèyàn wa ni wípé ibikíbi tí wọ́n bá ti yàn ẹ tí wọ́n bá yàn kí wọ́n mú lọ sọ́dọ̀ ìjọba kọ́kọ́ bọ̀wé tó bá ti tọ́ bọ̀wé tí gbogbo pépà gbé tó bá ti misbehave kí wọ́n gbé ìkànnì yẹn ètò tó wá ṣẹlẹ̀ àwọn olórí wa kò sí nǹkan tó ń bẹ́ bí mọ́jẹ́mọ́jẹ́ mọ́ fẹ́ẹ̀ kú nígbà tí èèyàn bá ń jẹ́ àgbàdo tí jẹ sùkú àgbàdo mọ̀ sẹ́rìn òrìn mọ́ mọ́jú ẹ máa jẹ́ káwọn ọmọ ẹ̀yìn náà rí nǹkan jẹ́ ń bẹ̀ nítorí wà bẹ́ẹ̀ ọlọ́ọ̀bọ ìjọba jẹ́.
ọ̀sọ̀jú abẹ́ǹkó olówó pósí sọjú abẹ́ǹkó amúlẹ́sẹ̀ ẹ̀yin ló kàn o. olówó pósí padà sọjú abẹ́ǹkó amúlẹ́sẹ̀ gùn alájẹ amúlẹ́sẹ̀ mọ̀ bọ̀ ọ̀nàdébọ̀ àbáyọ̀mí fagbèrò bíbí ire mo kí yín bẹ̀ yẹn o ẹ kú kàlẹ́ o. wọ́n ní mọ̀jẹ́ mọ fẹ́ kú èso oúnjẹ rẹ èyí èjè jòkó tún jàṣẹ ẹrú ẹ mọ́. gómìnà ní ẹ̀sán tó wà lọ́kàn yín o òun ni wọ́n fi ní kí gbogbo iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Ọ̀yọ́ máa gbé o èyí tẹ́ ẹ̀ bá sọ lẹ́nìí tí gómìnà bá ti pàṣẹ ẹ má bú gómìnà o ohun tó wà lọ́kàn yín wọ́n ti ní ká máa jẹ àgbàdo mọ́ṣú èwo ti yín sà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba tààlà a ṣe ìgẹ̀yìn fún anabi Muhammad sallallahu alaihi wasallam apádà díẹ̀ yóò dá fẹ́ ń gbọ́ bàbá kalẹ̀ kò sí ẹnìkan tó wà láyé tí ò bá ti ní ìbẹ̀rù Ọlọ́run a máa sì wà o kò sí ẹnikẹ́ni tí àti ẹ̀ bá ti kú kò ní ẹ̀rí ọkàn tí ọlọ́ọ̀bà tó dá wa ọmọ ìgbà ẹ̀rí ọkàn kò sí ẹ̀rí ọkàn ló fi mú ẹlòmíì sí wa bébí wọ́n fẹ́ mi náà ní park manager àmọ́ orúkọ rere ọ̀sán ní wúrò fàdákà because kò sí bá a ṣe lè ṣe bolo tí ò ní rúgbẹ́ tí bá jọ mọ́ra wa bírò àbátì ẹ̀kiri lọ́jọ́ orí kò sẹ́ni tí òjò dára wọn mọ̀ àwa dúpẹ́ fún gọ́vnọ̀ Seyi Makinde bó ṣe gbé ìgbìmọ̀ yìí kalẹ̀ Ọlọ́run ọba yóò fún wọn ṣe àwọn nǹkan tí ó jẹ́ kémi ò dúró ni wípé mi ní passport nínú ìjọba tí mo ká lásìlẹ̀ yóò kàn máa dá mi sí ìjókòó gómìnà. ẹgbẹ́ kìíní yẹn sẹ́yìn. out of 100% something tẹ́bí sọ̀rọ̀ gọ́vnọ̀ ṣe dáadáa náà ẹ̀yin ẹjẹ́ wọn parí gbogbo àwọn ìletò tó ṣe títí sí náà sákúlà ròdù ni wọ́n ṣe yẹn ẹ tó bá lè kó yóò máa lọ ní. so out of 100% ẹ̀ ń pariwo pé gọ́vnọ̀ ṣe dáadáa ẹ tó jẹ́ èèyàn wa nù sẹ́ mọ́tò tiwa òun ló fà á ẹ mẹ́fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ kò sì kú tí pàgbà tí èèbà pò lórí ẹ̀ ń bẹ̀ tó bá kọ́ mékè náà wọn ò dáwọ́ ọlọ́run jẹ́ mi gbowó gún o ọlọ́run jẹ́ mi gbowó gún o salamu aleykum wa rahmatulahi wa barakatu. wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Alhaji Baba Bola. The members of mo kí gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n tún torí alátúnṣe ní nítẹ̀ẹ̀dẹ̀ wá túnṣe Ọlọ́run kò ní jó bàjẹ́ mọ́ mo kí gbogbo àwọn alágbófinró pápátá mo wá kí ọlọ́lájùlá wa ẹnjìnìà Seyi Makinde wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà wọ́n tún wá ṣe bẹ̀rẹ̀ míì tí wọ́n tún ṣe torí wọ́n ó ṣèjì tí wọ́n ti ṣe lọ wọ́n sì wá ń bẹ̀ gbogbo ara ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá pé ẹ foríjìn wá ẹ foríjìn àwa ẹgbẹ́ onímọ́tò lórí ìwà tá a ti hù sẹ́yìn wọ́n ní ọmọdé òkè mórí jẹ ọmọ rà lẹ́nu nǹkan tí ò bá tọ́ sí èèyàn tí wọ́n bá gbé fún ìlòkulò ni ó lò ṣùgbọ́n wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́nu pé ìjọba ṣe wá pé gbogbo àpapọ̀ yìí àti di ọ̀kan náà tá a sì fi ń dá ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú pé kò tún sí wàhálà kankan mọ́ látàkókò ilẹ̀ nǹkan tí ìjọba bá ti fẹ́ láàmú ṣe àní ṣe tó lòdì sí ìjọba àwa náà èso ń wàhálà ṣùgbọ́n
ilé kan bá ń tòrò ọmọ àlè ibẹ̀ ní ìdàgbà ṣùgbọ́n láti àkókò ìlọ ìrọ̀rùn ìfọ̀kànbalẹ̀ ìfàyàbalẹ̀ àtòríire ó ti dé Ọ̀yọ́ state ọlọ́ọ̀lá ọ̀pọ̀ta. ẹ jọ àwọn ẹlẹ́ pàtẹ́wọ́ fún yẹn ẹ bá ń pàtẹ́wọ́ fún kan nú ọ̀rọ̀ tí wọ́n sọ tí wọ́n fi ní lórúkọ gbogbo ẹ̀yẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò káwa ìpínlẹ̀ Ọ̀yọ́ ó forí jìn yín tẹ́ ẹ faramọ́rọ̀ yẹn. He has apologized for whatever excesses that members of this association must have caused the rest of Chairman, Road Transport Employer Association of Nigeria, RTEN. Sọlọ́ alánàbẹ̀rẹ̀ kárí mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin kọ́mítì tí ó wá ṣètò yìí lágbára lọ́wọ́ Ọlọ́run ilé àtọ̀nà yín kò ní dàrú most especially bàbá wa Alhaji Saka gbogbo reconciliation committee tó máa ń ṣe ó máa ń yọrí sí rere àti bàbá wa ó sì àgbọ̀ọ́lá eléyìí tẹ́ ẹ ṣe lẹ́nìí náà ó máa yọrí sí rere ó wá ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ His Excellency our pragmatic executive governor of Oyo State torí ẹni tó máa ń list ni fún ìgbésẹ̀ tí wọ́n gbé lénìí torí kò wáyé ní láì ní onímọ́tò rí à ń sọ̀rọ̀ onímọ́tò ń bí onímọ́tò ó pé oríṣi méjì Road Transport Employers Association of Nigeria organization kan ni NURTW organization kan ni tí ẹ bá lọ wọnú history throughout Nigeria history ritian ẹgbẹ́ road kò kí n ṣe ẹgbẹ́ oníjàgídíjàgan sorry observations àyájọ́ kí n tó máa lọ ambassador arápájà ọlọ́wọ́ bá mi dúró tẹ̀yìn náà kò ní bàjẹ́ lórí nínú history tí wọ́n wá ń sọ̀rọ̀ yìí tẹ́ bá lọ wo history onímọ́tò in transport sector ẹgbẹ́ ritian ẹ̀sẹ̀gbẹ́ oníjàgídíjàgan we are peace and love association tí alájẹ bàbá Bọ́lá wọ́n sọ̀rọ̀ gan bí wípé lórúkọ ẹgbẹ́ onímọ́tò àwọn tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn yóò tọrọ àforíjì torí wíìrìtìà àní kọrọ àní state ní kankan rí way forward sáà náà sáà mo ń sọ̀rọ̀ ní sáà way forward táwa nìyí sáà now ibi way forward tí àwa ń sọ èmi akẹ́kọ̀ọ́ wa sí àkíyèsí ni pé ẹjọ́ àfarabalẹ̀ gbọ́rọ̀ wọn. èmi akẹ́kọ̀ọ́ wa sí àkíyèsí àti gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ wà láì irú organisation yẹn gbé kalẹ̀ lẹ́nìí ìyẹn ni òní jó sí wàhálà mọ́ láéláé nínú ẹgbẹ́ onímọ́tò torí gbogbo wa á sọra wa di ọmọ ìyá á jọ bára wa ṣe kò ní sí jàgídíjàgan mọ́ tá bá wo Ogun State bí wọ́n ṣe ń ṣe lóògùn State gbogbo kò síjà ẹgbẹ́ róòdù àtẹgbẹ́ National Union wùdí àwọn kò síjà kankan mọ́ àjọ ń bára wa lòde àjọ ń bára wa ṣe everything so fún díẹ̀ yìí mo rọ ọlọ́lá jùlọ wa àti gbogbo ẹ̀yin ìgbìmọ̀ tí wọ́n ṣètò kínní lẹ́nu ẹ jẹ́ kí wọ́n harmonize kínní yìí dáadáa tí òfin ní síjà gidi àgẹ́ láàrin wa mọ́ road transport employer àti NURTW ọmọ ìyá kan náà gbogbo wa Ọlọ́run kìí jẹ́ kó bàjẹ́ sà. ẹ ṣeun Alhaji wẹrẹ. Okay. Sọlú alánàbẹ̀lẹ̀ Karim. Orúkọ títí èmi ni Alhaji Hamidu Mustapha kéèké wẹ́rẹ́ ní sẹ́wọ́lùwà. Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yìn bàbá wa àtẹ̀yìn agbófinró. Mo kí bàbá mi Alhaji Àtúnwá Tókè olówó ti kárí nípẹ́ o. Ìmọ̀ àtẹ̀mí fẹ́ fún gbogbo ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ni pé
gbogbo wa bá ṣe jọ wáyé àti ríra wa ó ti pẹ́ bọ̀tí ọjọ́ èlé inú mi dùn gidigidi nítorí pé a ò lè dúró tira wa báyìí ọlọ́run tó wá ní kó rí báyìí lónìí ọlọ́run kò ní jẹ́ kí irú tó ṣẹlẹ̀ lọ kó tó ṣẹlẹ̀ láàrin wa mọ́ nítorí pé gómìnà Seyi Makinde a máa ń rò pé bóyá wọn ò mọ tí wọ́n ń ṣe ni wọ́n mọ tí wọ́n ń ṣe inú pé wọ́n mọ tí wọ́n ń ṣe òní tó ṣẹlẹ̀ ní òní yìí ọlọ́run ọba ìbẹ̀rẹ̀ ìjọba ẹlẹ́ẹ̀kejì ọlọ́run jẹ́ kí wọ́n gúnlẹ̀ ayọ̀ wọ́n ṣe gúnlẹ̀ ayọ̀ ẹlẹ́ẹ̀kínní ọlọ́run jẹ́ kí wọ́n gúnlẹ̀ ayọ̀ ẹlẹ́ẹ̀kejì ìbẹ̀rẹ̀ pé wọ́n gúnlẹ̀ ayọ̀ ó ti bẹ̀rẹ̀ báyìí torí pé tí wọ́n fi pé gbogbo ẹgbẹ́ awakọ̀ ní àpapọ̀ gbogbo ẹ̀yin gbogbo àwa ẹgbẹ́ awakọ̀ lápapọ̀ ẹ wá ti ká wò pé ní èní ó jẹ́ opportunity ẹlẹ́ẹ̀kejì fún wa tí wọ́n ó pè wá sírú ìpàdé yìí ẹ mọ̀ wá jẹ́ kí a lose opportunity yẹn padà again ẹ jẹ́ kí ẹnikẹ́ni wa kí a padà sílé kí a má jẹ́ kí ọmọ wa kankan kó lọ sí ibùdó ọkọ̀ kankan ní àsìkò yìí tí wọ́n fi parí gbogbo ibi tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ ẹgbẹ́ awakọ̀ sí tó jí ọ̀rọ̀ nìyẹn àtọ́ mi rí. ẹ ṣeun ẹ̀yin tí ẹ ń wò wá nílé àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa kì í ṣe pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó kó gbogbo àwọn tó wà ní PMS dànù o ká tún fi tó yín létí pé PMS gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá àwọn náà ó ṣiṣẹ́ pẹ̀lú ètò tíjọba gbé kalẹ̀ fẹ́ ń tó bá tẹ́ lọ́rùn ẹni tí ó bá ti tẹ́ lọ́rùn pẹ̀lú ètò ìjọba ènìyàn ó sùn sẹ́gbẹ̀ẹ́ step aside ẹ̀yin PMS tẹ́ wà ń bí ẹ dákun ẹ̀ náwó kí wọ́n mọ̀ pé PMS wà ń bí sẹ́yìn pé PMS wà ń bí o ẹ ṣeun ó ní sẹ́tì mọ́rán ọ̀rọ̀ yẹn. What the government has done is to dissolve the executive committee of PMS in Oyo State. Of course, members of the PMS are still actively involved in this process. So, inclusiveness the governor láwọn ń ṣe òun náà ló ń ṣẹlẹ̀ kò ń ṣe inclusiveness by elimination or substitution àwọn PMS wọ́n ṣì wà ń bí. But let me also say this, our conversation with security heads that are here, somebody was saying, why is auxiliary not here? Auxiliary could have been here, but you have to understand the fact that Oyo State Police Command has said they want him for questioning over things they saw in his house. So until he is able to sort that one out with Oyo State Police Command, he will have been here. He will have been invited. But that is the issue here. But we have members of the PMS that are here, still representing the interest of the old order. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn oní tricycle, àwọn oní kẹ̀kẹ́ márúwá tí ó wà ń bí, one after the other. Ẹ̀yin oní tricycle tó wà ń bí ẹ̀ náà wọ́n sókè. Ẹ jọ ìṣẹ́jú méjì péré ó yẹ tètè wá bí. Èròǹgbà yín lórí ohun tí we know there are various groups 2 minutes pápápá ni o various transport that are here, please go ahead. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Tabale tí ń débi ẹ sọ ibi tẹ́ ti wá tricycle group tẹ́ represent, please go ahead. Way forward ni o àwọn kílẹ̀ fẹ́ ṣe way forward. Ẹ dárúkọ yín kẹ́ dárúkọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjókòó Ọlọ́run bá wa dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ sọ̀rọ̀ sókè. Eléyìí tó ṣe mí níbẹ̀ ni pé mo ní tí mo kọ dání fún tafẹ́ fún ìjọba láti. Ẹ mú nǹkan wá, okay, no problem. Eléyìí tó ṣe mí láàánú nínú gbogbo ohun tí ó ń bẹ̀rẹ̀ níbí lónìí ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ń pè jáde ń bí mùsùlùmí ni wọ́n. Ẹ jọ̀ọ́ mo fẹ́ rọ̀ wá àwa tá a jẹ́ mùsùlùmí ká lo àǹfààní tí ń bẹ níbí ìlénì mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run ká lo àǹfààní ìjẹ́ mùsùlùmí wa pé ká fi change nǹkan nílùú yìí nítorí pé aláàjì ni wọ́n ń pè wá. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa bàbá. So máa rọ gbogbo àwa tá a jọ mẹgbẹ́ oníkẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta nípínlẹ̀ Ọ̀yọ́ láti lè já sí pé àǹfààní tíjọba fẹ́ fún wa yìí ká lò dáadáa ká lò ó kó fi já sí pé kò ní sí pé àwọn kan wà níta tí wọ́n máa wọ pátá lásán gun kẹ̀kẹ́ tí n bá ń lọ ní gbòòrò tí mo wá ń pera mi lẹ́mẹgbẹ́ oníkẹ̀kẹ́ ó máa ń dójú tì mí
nítorí pé ẹlòmíì ò wọ pátá lásán ẹlòmíì ò wọ singlet lásán láti gun kẹ̀kẹ́. orúkọ mi ni Saheed ọmọowó aṣojú PMS ọ̀kadà àti márúwá lọ́yọ̀ state. ọ̀rọ̀ tèmi fẹ́ sọ pọ̀ nǹkan tá a fẹ́ tọrọ lọ́wọ́ ọ̀rọ̀ ìjọba wa ni pé bí wọ́n bá bẹ̀rẹ̀ ètò apá kejì ti PMS lọ́yọ̀ state níta tọrọ lọ́wọ́ wọn ni pé kí wọ́n bá wa ṣe park ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́ tó rárí pé kò síbi tọ́kadà àti márúwá ò lè páàkì sí lẹ́yìn pé bóyá tí bus stop bá wà tí ó dúró sí but ibi tó máa jẹ́ gáràjì fún ọ̀kadà àti márúwá náà láti wà kò ní jẹ́ kí wàhálà à ń kọlu mọ́tò bàbá olówó kan à ń kọlu mọ́tò ẹnìkan kò ní jẹ́ kó wà so arọ ìjọba kíjọba ó bá wa ṣe yẹn ọlọ́run ní jí ó bàjẹ́. adúpẹ́ fún ọlọ́run adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa ilé tí ẹ̀ ń darí ètò ní àpapọ̀ nítorí ìjọba àkókò orúkọ mi ni comrade Yusuf Muritala tí mo jẹ́ aṣojú fún àpapọ̀ gbogbo ẹgbẹ́ oníkẹ̀kẹ́ àti onímárúwá tí a mọ̀ sí Unity Forum ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní abẹ́ ẹgbẹ́ yìí la ní àwọn ẹgbẹ́ 10 tí wọ́n jẹ́ registered union and association tó ní nǹkan ṣe pẹ̀lú kẹ̀kẹ́ àti márúwá nínú wọn ní Akomoran tohan àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ tí ó wà ní ibẹ̀ láì ní gba àsìkò ìwé méjì tí ó wà lọ́wọ́ mi yìí màá present ẹ̀ fún àwọn ọ̀gá wa ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó wà ń bẹ̀ tí wọ́n máa bá wa bójú wò tó dẹ̀ máa ran ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ nínú àwọn wàhálà tí a fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n bá wa fojú tó òun gan ni pé ẹ̀rí pé ńgbà táwọn bàbá wọn wọ́n sọ̀rọ̀ ẹgbẹ́ onímọ́tò ṣùgbọ́n àwa táwa ń sọ̀rọ̀ àwa ò sọ nǹkan kan ju ọ̀rọ̀ ọ̀kadà àti márúwá lọ ó sì ti pẹ́ tá a ti ń béèrè fún wípé nínú tó ń fa jàgídíjàgan nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ síwájú kí ẹnjìnìà Olúṣèyí Mákindé tó dé òun ni ọ̀rọ̀ ṣíṣe òpinya iṣẹ́ fún àwọn tí wọ́n wà ní agbinu iṣẹ́ kọ̀ọ̀kan ṣùgbọ́n inú wa dùn nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dé tí wọ́n kọ́ mọ pẹ̀lú PMS àwọn ìmọ̀ràn tí a mú wá nígbà yẹn gọ́vnà fi wá lọ́kàn balẹ̀ through àwọn aṣojú tí wọ́n máa ń rán fún wa pé ọjọ́ kan ń bọ̀ táwa ò mọ̀ pé irú ọjọ́ èní ni ó jẹ́ wípé iṣẹ́ yẹn máa lọ ní ìrọ̀wọ́ rọsẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ rí ojútùú sí ọ̀rọ̀ wàhálà tó máa ń wáyé láàrin onímọ́tò àti onímárúwá àtọlọ́kadà kí wọ́n bá wa ya ọlọ́kadà àti onímárúwá kí wọ́n yà wọ́n kúrò ní agbọ́nu àwọn onímọ́tò eléyìí yóò jẹ́ ètò tẹ́wa lọ́rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọwọ́. mo rò pé ẹjọ́ mà mo rò pé àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ jáde pé tíjọba fẹ́ nì ẹ jẹ́ wọn kọ́ tí ọkùnrin ń sọ ọ́ lẹ̀ dáadáa àwọn onímọ́tò ní àwọn oníkẹ̀kẹ́ márúwá ọlọ́kadà àwọn tí ń gun kẹ̀kẹ́ márúwá àtọ̀kadà ní ìjọba ni ó ṣètò ẹ má dà wọ́n pọ̀ ẹ fà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀ ẹ má gbowó lọ́wọ́ àwọn lọ́tọ̀ọ̀tọ̀ kó má jẹ́ pé àwọn ọmọ ṣìgbà lábẹ́ àwọn kan. Yeah, my name, ladies and gentlemen, I appreciate you very much, sir. Ambassador Arafaja, pleased to meet you, sir. My name is Comrade Yetunde Alabi.
I am the state chairperson of Motorcycle Transport Union of Nigeria, Oyo State Chapter. We appreciate the efforts of the state government so far. Then I will say I give it to him all, our able governor, Engineer Seyi Makinde, for allowing us to operate in the states. We are a peaceful union and we are a law-abiding citizen. We are an autonomous body of NURTW. Tokyo knows very well. Other executives of NURT and all that. We appreciate you all. So, a máa sọ wípé a máa tẹ̀lé gbogbo òfin àti ìlànà tí ìjọba bá fi sílẹ̀. And we will also help the state government and all associated, all the security agencies to flush out all the criminals and associated criminology in the states. Our union is a peaceful union. We don't fight. We don't fight. Our weapon is biro and our paper. We don't fight. Up Muton. God bless you, sir. God bless you all. Salut Alana Billy Karim. Mo kí gbogbo ẹ̀yin bàbá àti ẹ̀yin ọ̀gá wa lẹ́nu iṣẹ́. Orúkọ tèmi ni Ahmed Badmus tí gbogbo èèyàn mọ̀ sí poli. Iṣẹ́ márúwá ni èmi ń ṣe. Gbogbo àwọn márúwá náà ta dẹ̀ pín yẹ́lẹyẹ̀lẹ abẹ́ union gbogbo wa ti kúrò. So àwọn tó ń pera wọn ní Tuam, Mutum, Akumura gbogbo wa jọ ń ṣiṣẹ́ pọ̀ tẹ́lẹ̀. So ọlọ́run ọba tó sílẹ̀ kanjó ni yóò bá wa fún gómìnà wa ní ọgbọ́n àti òye síwájú sí tí ẹgbẹ́ wo fi wà lójú kan. Ọlátúnjí Ramon Alábí lórúkọ mi. Mo jẹ́ alága fún Allied Truck Transporters Association of Nigeria ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo kí ọ̀jọ̀gbọ́n àti ẹ̀yin bàbá ambassador àti gbogbo àwọn aláṣẹ àti agbófinró ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ tèmi kò pọ̀ púpọ̀ nítorí a ti kẹ́kọ̀ọ́ tó pọ̀ ń bíbá ilé ní. Ìmọ̀ràn ni ọ̀rọ̀ tèmi fẹ́ já sí. Ọ̀rọ̀ bí ìmọ̀ràn bí ọ̀rọ̀. Mo fẹ́ kí gbogbo àwọn tó jẹ́ transporter pátápátá lọ́yọ̀ state kí wọ́n kẹ́kọ̀ọ́ látara nǹkan tó ń ṣẹlẹ̀ lónìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo fẹ́ kí a lọ bára wa sọ̀rọ̀, kí a lọ mọ̀ wípé ọmọ Yorùbá àtàtà ọmọlúàbí, kí ìwà ọmọlúàbí kó wà nínú wa. Nítorí pé iṣẹ́ tí à ń ṣe ní orílẹ̀-èdè yìí, tí wọ́n bá sọ wípé kí wọ́n yọ iṣẹ́ ọkọ̀ kúrò láàrin ọ̀sẹ̀ kan, ọrọ̀ ajé orílẹ̀-èdè náà bàjẹ́. So nítorí ìdí èyí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ excellency. Bákan náà mo ń fi àsìkò yìí rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa tá a jẹ́ ọlọ́kọ̀ ẹrù, a ò ṣe bẹ́ẹ̀ ní park, kí wọ́n jọ̀wọ́ kí wọ́n ṣètò park fún àwa ọlọ́kọ̀ ẹrù nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣeun, ẹ ṣe. Next. Ìṣẹ́jú kọ̀ọ̀kan ni ẹ dákun. Ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ ẹ̀yẹ mọ́ tó sọ mọ́. A kí gbogbo ẹ̀yin àgbàlagbà. Orúkọ tèmi ni Kamarudeen Adéyẹmí, alága fún ẹgbẹ́ ọlọ́kadà Amalgamated Commercial Motorcycle Owners and Riders Association of Nigeria. Ìmọ̀ràn wa sí ìjókòó yìí lónìí ni wípé kí wọ́n jẹ́ kí ẹgbẹ́ ọlọ́kadà ó wà lọ́tọ̀. Bẹ́ẹ̀ ni sà, àwa fẹ́ kí ìjọba kí wọ́n tó gbé iṣẹ́ yìí lé ẹnikẹ́ni lọ́wọ́, kí wọ́n make sure pé ẹni tó ní ìwé àṣẹ tó sì lọ́mọ ẹgbẹ́ ni, kó má jẹ́ pé nìkan tí ò ní ìwé ni wọ́n lọ fi sí ìpọnnu iṣẹ́ yìí. Ẹ ṣeun, ẹ ṣeun. Yes sir. Ṣé gbogbo ẹgbẹ́ yìí kì í ṣe ọ̀kan náà ni? The last from. Let me stand on the existing protocol. My name is Comrade Dr. Olugode Solomon. I am the state chairman of Akomoran. I want to make my suggestion on way forward to what we are here to make a contribution. What are the requisites for a civilized transport union in Oyo State? Union ó ti kọjá wípé ká kàn gba owó lọ́wọ́ àwọn onímọ́tò ọlọ́kadà.
ẹ máa rí pé àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú wọ́n sọ̀rọ̀ nípa mọ́tò ṣùgbọ́n ọlọ́kadà tó ní márúwá là wá ọ̀rọ̀ wa a gbà pé àgbẹ̀ tó gbin oko ni ó ní láti fi fertilizer sí ṣùgbọ́n ó gbọ́dọ̀ ro àwọn èèpò tí kò ní jẹ́ kí nǹkan tó gbìn kó so èso rere eléyìí ni àwọn kàńdá tó wà nínú ìrẹsì ó dùn wá wípé ìṣẹ́jú tán fún wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọlọ́kadà bó ti ẹ̀ pé orí wa náà building security kódà ẹ ti lò pé báyìí orí wa náà building security lè lórí láti jẹ́ kí eléyìí wá ṣẹ a nílò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ pé a nílò autonomy kí a dádúró ẹlẹ́ẹ̀kejì wa ni wípé àwọn tí ò ṣẹgbẹ́ kankan òfin wa ò lè mú yàn sà freedom of association wa èèyàn lè ra ọ̀kadà kó máa gbé káàkiri àdẹ lófin tó mú pé dandan kó ṣẹgbẹ́ so tí wọ́n bá lè bá wa enact òfin tó máa regulate instead tàbí sọ pé ọ̀kadà máa rìn ní báyìí ẹ gbójúṣe lé wa lọ́wọ́ dẹni ẹ gba vicarious liability kó kálukú mọ̀ pé òun máa account freedom ò mí pè á ní account fún ní tá a bá ń ṣe agbègbè tí wọ́n wá rè wọ́n ló fẹ́ mójútó lọ́wọ́ báyìí àwa ni àkómọ́nà náà ń pè láti dáhùn fún ọ̀rọ̀ ọlọ́kadà onímàrúwá ṣùgbọ́n most of our garage ni màrúwá ti gbà so nídìí eléyìí èmi náà ní ìwé tí a kọ ní ọdún tó lọ lórí ọ̀rọ̀ ètò ààbò a fẹ́ present ẹ̀ fún ìgbìmọ̀ yìí. Thank you. Gbogbo òwe yìí ẹni àwọn honorable ti ń yẹ̀ wò wọn àti ìkú òbí tí wọ́n ti ń kà wò kó lè bá àyá ni wọ́n ó gbégbèsè lórí ẹ̀ ẹ ṣeun gbogbo ẹgbẹ́ pátápátá gbogbo òfin ní constitution orílẹ̀-èdè jùlọ gbogbo òfin ẹgbẹ́ yín yẹn ó di wọ̀ lábẹ́ òfin tíjọba bá ṣe lẹ́yìn ìjókòó yìí. Talking about members of the public gbogbo ohun tá à ń ṣe lénìí àwọn ará ìlú àwọn náà ti ń sọ̀rọ̀ ẹ jẹ́ kí n pe ara àwọn health groups ara àwọn concerned members of the public ìṣẹ́jú kọ̀ọ̀kan lu Alhaji Ismaila Ashipa ẹjọ́ ẹ jáde ìṣẹ́jú kan lẹ́yìn ẹ̀ tí Demola Babalọba ṣì wà bí on behalf of NUJ ìṣẹ́jú kan. ẹjọ́ ẹ bá ń pàtẹ́wọ́ fásípa o ẹ pàtẹ́wọ́ fásípa o gbogbo òjénu o. bá mi. Good afternoon, everybody. Let me stand on the established protocol. Ẹ̀yin ọ̀gá wa kí yín o. Ohun tí àwọn èèyàn sọ gbogbo ẹ̀ la gbọ́ ṣùgbọ́n ohun tí wọn ò sọ ni mo fẹ́ sọ fún yín. Yes sir. Ẹ bá ń kọjú sáwọn kámẹ́rà. All over the world transporters union oríṣi èèyàn mẹ́ta ló ń ṣe àwọn tó lówó tó ń ra mọ́tò tó ń invest wọ́n fẹ́ fi ṣoríire ni wọn ò lè gbà kí wọ́n bàjẹ́ wọn ò lè jẹ́ tọ́ọ̀gì. Drivers mélòó gan mọ́tò pọ̀ ju drivers lọ commercial drivers gan tó mọ̀ pé ibi tóun ti ń rówó bọ́yàwó òun ni wọn kì í ṣe thugs. The third person ni àwọn system boys àwọn sundry workers. Ìgbà tí is it the technical something or something tó ń sọ̀rọ̀ àwọn ló yẹ kí wọ́n profile identity wọn personality wọn ọmọ Tokyo ni mí ọmọ wẹ́rẹ́ ni mí ọmọ èjì ògbè ni ọmọ bàbá Bọ́lá ni ọmọ kìnnì kan ni àwọn ọmọ yẹn ni wàhálà àwọn ọmọ yẹn ni ká ẹ profile tó ti ló kọ kò làgò mọ́lẹ̀ mọ́ gbogbo wọn ti lówó wọn ti yọkùn wọn àwọn ọmọ yẹn ní tó bá ti fún 2,000 wọn mọ bí tí wọn lọ wọn kàn bá bọ́ọ̀nù mọ́tò ni wọn bá máa ṣe rádaràda ẹ̀yin ọlọ́pàá ṣe ń gbọ́ àwọn ní ká ẹ profile àwọn ní ká ẹ fi ọ̀rọ̀ wọn há ọ̀gá wọn lẹ́nu pé tọmọ yín bá ṣe báyìí yín lẹ́ lọ sí i torí pé tíbàdàn bá sọrúkọ èèyàn ẹ̀yà àjókòó jẹ́ o tó bá bẹ̀rẹ̀ sí kí yín wàhálà ni o oríkì burúkú ò ní bá yín ajagunla yín kò ní darógun sá ó dàárọ̀. sir baba mi ò kí understand yín gbà mí. Well, I understand the chairman of NUJ just stepped out, but like I said, we are working around the clock. This program has to end 3 p.m. As far as the live broadcast is concerned. So we'll come straight away to the high table to listen to our elders who are here. Want to go? I want to continue. So let's start with the former chairman of the advisory council of the last administration, distinguished senator
Hosea Agboola. Ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́ tó rinlẹ̀. Ìmọ̀ ni o, náà fẹ́ fún wa o. Mo kí àwọn ọ̀gá wa tó wà ní iwájú. Ọ̀rọ̀ náà ni màá sọ. Ẹ̀yin onímọ́tò, ẹ má ṣe ní odò fákan tó ní ọ̀hún rí sógbè, ògbè sọ̀hún rí. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kejì ni wípé kánìkan máa jẹ, kánìkan máa rí jẹ, kò lè rọgbọ. Ẹlẹ́kẹta ni wípé ìjọba bá yín tò níbi ẹ pé àtàrà alé, àtàrà oko, àtẹ̀ntọ́ jẹ́ fọ́mà wọn ní gbogbo ilé ìjọba níjọba tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, mo kí yín ẹ̀kọ́ àtàrọ̀ o. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ former deputy governor of the state, Ambassador Taofik Ọládẹ̀jọ Arápájà. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tó wà ní ẹ̀ tèbò. Professor, Ọlọ́run jẹ́ kí máa yín ó dọ́bà o. Bàbá wa Sàká Balógun, Hosea Agboola, àti ẹni tó fún wa ní ìdánilẹ́kọ̀ọ́. Ẹ ṣé gbogbo ẹ̀yin agbófinró náà, honourable members wa tó wà níbí. Thank you very much. You see, mo kí gbogbo àwọn èèyàn wa tó wà níkàlẹ̀. Nítorí ìkànnà àjọ ni wa, àbí bẹ́ẹ̀ kọ́? Abẹ́ ti gbàgbé ni. Ṣùgbọ́n tán bá ní ẹ jókòó báyìí ti ara yín. Aláàjì tó kí o, mo kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aṣíwájú tó má lè máa jókòó ti ara yín báyìí. Aláàjì wẹ̀rẹ́ gbogbo yín, èjì ògbè. Pé jókòó ti ara yín báyìí. Èèyàn apérọ́ ni o. Ṣé ẹ pé àjọ bẹ̀rẹ̀ ni? And tí ẹ bá compare what used to happen in the past. Tí ẹ bá ní àwọn ọmọ wẹ́rẹ́ ló ń bọ̀ yóò, èjì ló ń bọ̀ yóò ń kálukú máa sá fúnra wọn ni àwọn máa wò yín. Nítorí ìkànnà àjọ ni wá. Ṣùgbọ́n you have a man of unusual character. The man that turns the impossibilities into possibilities. Engineer Oluwaseyi Makinde. To me, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa mọ̀ pé ṣó lè possible. Ṣùgbọ́n at the end of the day, à ń rí pé ó ń possible. Ẹni tí Ọlọ́run bá rán níṣẹ́, ní tó máa fi jíṣẹ́ yẹn, Ọlọ́run á fún. That's my understanding of his behavior and his administrative acumen. If you look at it right from the beginning, the pillars, pillars, tó fi lélẹ̀, education wà ń bẹ̀. Tí wọ́n bá ní Ọ̀yọ́ state, own LAUTECH, àpérò. Because àwọn kan ti wò pé kò lè ṣeé ṣe, wọ́n máa jà lójoojúmọ́ náà ni. Ẹ̀yin ẹ̀wù facilities tó ṣe gbogbo títì oríṣiríṣi tí ò ṣẹlẹ̀ rí. The issue of security. Àwọn security operatives wà ń bí. Ọlọ́pàá, àwọn agbófinró tán wà ń bí rẹpẹtẹ. They said it. Tí ò ní ìka tó máa go over them. Security is very important. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, when things used to happen the way it used to happen. Mi ò ní máa fi gbẹnu sọ́tòrí gbogbo ìmọ̀lájì tó kí gbogbo yín àjọmọ̀. Tá a bá bẹ̀rẹ̀ láti Mọ̀lété, tá a bá dé Bòdè, tédé di Arẹrẹ, tédé bẹ̀rẹ̀, in fact, nìkan ó lè kọjá. Ìjà ni pẹ̀lú àdá, pẹ̀lú everything, pẹ̀lú ìbọn. Thank God for using engineer Oluwaseyi Makinde. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pé wọ́n pè yín, ẹ sì jẹ́ ẹ̀ẹ́dẹ́gbà láti bára yín ṣe papọ̀. Because onlookers la wà o, a dẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ in the past. In tó ń ṣẹlẹ̀ lé nísìnyí ó yà wá lẹ́nu. That things can turn around and happen this way. Then jókòó tira yín ẹjọ́ ń ṣe
èyí tá a fẹ́ fún Ọ̀yọ́ state ni we want peace for Ọ̀yọ́ state. If there's no peace, there can't be meaningful development. Gbogbo à ń ṣe gbá, à ń tanná, à ń ṣe títì. Tẹ bá sọ̀jà alẹ̀, everybody ta ló fẹ́ mọ àwọn tó wà ní títì gan atúká ni. Ẹ̀dẹ̀ mọ bó ṣe máa ń ṣẹlẹ̀ nígbà yẹn. So adúpọ̀ ní ọwọ́ Ọlọ́run. Wípé gbogbo yín, because I could listen to you one after the other. Ntọ́pọ̀lọpọ̀ ń sọ náà ni pé we want to work together. We want to work together. Ẹ̀dẹ̀ ní slogan kan tẹ́ máa ń sọ ńgbà yẹn. Bóyá ẹ ti ẹ̀yin tẹ́ ní tẹ́ máa ń sọ àwa máa ń gbọ́. A dẹ̀ rí pé slogan yín yẹn ńgbà náà kò bá ìhùwàsí yín mu. What you used to say then was that you chop alone. You say you die alone. Máa ń sọ náà ni. Because sometimes when you say you chop alone, you know already that when you chop alone, you die alone. But to me, sometimes you don't really make use of that slogan. Ṣùgbọ́n lẹ́ni, we are very happy and we are grateful to Almighty God that you've resolved, because I can see it. That's very important. You have resolved to work together in the interest of this state. Ọlọ́run ọba tó dẹ̀ fún Olúwaṣeyì Abíọ́dún Mákindé ṣe yóò fún ẹ̀yin náà ṣe. Kò ní jẹ́ ká ṣàṣe dànù iwájú ní ọ̀pẹ́ ibi tí ó máa rí sí. Thank you very much and God bless you. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá wa Dr. Saka Balogun. Ngbà àwọn ní nsọ náà ni ó jẹ nsọ ntọ́ ẹ kí n sọ ọ méjèèjì. Ládẹjọ ó ti ọwọ́ akó mọ́lẹ̀ pátápátá kí la fi ṣe mọ ìtàn bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ntọ́ fi yọjú sèmi lẹ́ni pé àárọ̀ òun ṣe àwọn àjókòó lé ni bàbá tí rán wọn ṣẹ́ tí tẹ̀lé ìmọ̀ àwa tá a jókòó lé tá mọ owó òde òun ló bẹ́ẹ̀ bá sì ní òun ṣe èrí nínú àwọn alágbára tó jókòó yìí àwọn ṣe é tó náà lọ ní gbogbo ẹ̀ wá dúró báyìí ṣe rí in tó dùn wọn mi jù ní pé àti owners ni o àti drivers ni o ṣé wọn ọ̀gbọ́n tí wí ni wọ́n ní ó jáde dáadáa ṣé yìí ń jáde yá jáde o kọjá wọn gbọ́n tí mò ń wí o mo rò pé wọn ò ní sọ bí yẹn ti sọ ni èmi bá sọ bẹ́ẹ̀ mi ti sọ ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ti sọ náà ni wọ́n ti sọ yìí kí ló tún kù tá à ń fẹ́ àti owners àti union àti àwọn tuntun tí wọ́n ṣẹ̀ dé àkọ́mọ́ra kankan tí wọ́n kóra wọn mọ́ra gbogbo wọn ti ní àwọn ní ẹni tí àwọn ti ipa rẹ̀ dìde wá Tokyo Latifu Akínsọ́lá wọ́n jẹ́ wọ́ bí wọ́n ṣe rìn dé bí wọ́n dé àti èjì ògbè àti gbogbo yòókù oríṣiríṣi àti wẹ́rẹ́ àti kíní kan amálẹ́sẹ̀ ẹnìkan kíní kan onípòsí. kí lẹ tó fẹ́ wọ́n ní àwọn ṣe tán wọ́n bá tó sọ kíní kan tí àwọn méjèèjì yìí ní àwọn àbúrò mi sọ pé gbogbo ẹ̀ po tí a bá kó gbogbo ẹ̀ pọ̀ ká má ta ẹnìkan ta ànìkànjọpọ̀ ò lè rọrùn kíní kan ò àjọjẹ ò dùn bẹ́nìkan ò ní gbogbo ètò tíjọba ọba ṣe kí wọ́n rí i pé gbogbo ẹ̀ a kó pọ̀ sínú èyí jẹ́ number one tí a bá dẹ̀ ṣe wọ́n wá ṣèlérí fún wa yìí pé àlàáfíà ó wà kò ní sí à ń sán bẹ́ẹ̀ à ń sá dá à ń yìnbọn lójijì tí gbogbo ẹ̀ ọmọ ṣe girigiri ní àwọn ti ṣe girigiri èwo ní yá development ní táwọn ọlọ́pàá sì wí ni pé ní táwọn ọ̀fẹ́ gbọ́rùn
táwọn ò sì lè forí jẹ ẹnìkankan nu tiwantiwa ẹ̀ máa ti ń dàrú ibi ọlọ́pàá máa ti ń lé ẹ̀yìn alágbára kiri ẹni tí ọ̀lágbára náà yóò kó bá a ńgbà tí ọba ti wá gírígírí mọ́ tí gbogbo ẹ̀ dúró dáadáa wọ́n wá ní igun mẹ́tẹ̀ẹ̀ta ní ibẹ̀ tó yẹ kí ọjà àǹfààní ẹ̀ àkọ́kọ́ àti onímọ́tò àtẹ̀ntìwá mọ́tò àti àkọ́mọ́ra tí wọ́n ń jẹ́ oníṣẹ́ à ń wa irinṣẹ́ à ń gba ọkọ̀ wọ́n láǹfààní ìjọba láǹfààní ìjọba tó fi owó tó fi dá okòwò àṣe gbogbo kíní wọ̀nyí lẹ̀ kìí ṣe pé wọ́n mọ̀ pápò nìkan tí bàbá dúró ogún ẹ̀sẹ̀ yìí ní ti ń sọ nígbà bọ́ọ̀dù bá jáde ìlọ́yẹ kó lọ tún jókòó bá wọn kó ní sẹ́mínà tí gbogbo ohun tí ń wí tó ń wá fáwọn àwa kọ́ la ní ìdí gbogbo details ń sọ àwọn tí ó mọ̀ ṣe management àti control ìtàwí àwọn ni ó wúlò fún jù tí òfin ní jẹ́ pé àpapọ̀ ní ọ̀pọ̀ ju àpá fúnjọba tí wọ́n fi lè rí bí ṣèmí kì í ṣe Ìbàdàn kan ní Ìbàdàn nìkan lóyún Ọ̀yọ́ stéètì ládẹjọ́ àbẹ́yẹ ṣe Ìbàdàn tèmi ó ṣeéṣe kó ju tiẹ̀ lọ òótọ́ ọmọ ń sọ Ìbàdàn tèmi ó ṣeéṣe kó ju tiẹ̀ lọ ó ṣeéṣe kí bàbá mi dé Ìbàdàn ṣáájú tiẹ̀ ọmọ orí olówó lóríta mẹ́rin ni bàbá mi àwa la dá alẹ́ látògbómọ̀ṣọ́ wọ́n pé nǹkan àwọn aríkì mọ àwọn aríbàdàn jẹ́ àní ọmọ káwọn ẹ̀yàn gbogbo àwọn yòókù jẹ́ ni. tí a bá ti ṣe tí wọ́n wíhun yóò pé gbogbo àwọn tá a pè ní oníṣẹ́ mọ́tò yẹn yóò pé ìjọba yóò sì pé aráàlú tèmi ò jù bá ń lọ ẹ ṣe. ìyẹn agon chairman kan ṣojú gbogbo àwọn alága ìjọba àbílẹ̀ ìtí bàbá sọ yẹn ìtumọ̀ ẹ̀ ni pé àwa la ní Ìbàdàn tó fi dógbò mọ̀ sọ ọ́. mo kí wọ́n láwa la ní Ìbàdàn ni wọ́n wí sàn. bàbá èmi ni mo. wo eléyìí ọmọ tán Balógun Ìbíkúnlé lọkọ orin yẹn nìbàdàn ọmọ ọbọ ní Balógun Ìbíkúnlé kò sí ẹni tí ó jagun fún Ìbàdàn tó ti Balógun Ìbíkúnlé ọmọ Ògbómọ̀ṣọ́ ni tó bá ṣe ẹbọ tán nìbàdàn yóò lọ Ògbómọ̀ṣọ́ lọ ṣẹbọ ọdún kan wọn ò wá rí wọn bàbá kí ló dé ọ̀ràn wo la dá o lọ́wọ́ wá sí Ìbàdàn gbogbo àwọn ìjòyè dé àwọn ní kò sí yọnu nǹkan kan iṣẹ́ ìlú náà ní di alọ́wọ́ kí lẹ̀ ń bínú sí kí lẹ̀ ń yọ yín lẹ́nu àwa la ní Ìbàdàn tí èdè Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ tó wà ní Ìbàdàn lọ́kọrin yẹn a jẹ́ pé ó wà ní Ìbàdàn kò lè sọ wípé òun lòun ní Ìbàdàn tí èdè Ògbómọ̀ṣọ́. Your Excellency. Excellency sir ẹ kú oríire pé ẹ jẹ́ mọ́ Ìbàdàn àwa la gba onílé la gba àlejò nítorí pé Ìbàdàn fa owó amọ́ra ni mo kí gbogbo àwọn bàbá wa tí wọ́n ti sọ àní lọ síbẹ̀ mọ́ èmi kàn dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ni màá dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ jókòó síbí látòrí bàbá wa tó kí o níbọ̀ mi ni wọ́n mo dúpẹ́ àjọ ń kírun ní Jímọ̀ kan náà ni mo dúpẹ́ pé Ọlọ́run kà yín yẹ tí ẹ tún wà lórí ìjókòó ní ìní ṣẹ́rí tí gómìnà wa ṣe mo rò wí pé gbogbo yín pátápátá ó yẹ kí ẹ fún ní ààyè ni kẹ̀dẹ̀ mọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wí pé ó ti sọ gbogbo Ọ̀yọ́ state ó ti sọ di ẹyọ kan. nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ ń bíbà ìlénìí ẹnìkan sọ ń bí pé àwọn ti ríra àwọn ń sìn ó ti jọdún mẹ́rin lọ tẹ́ ẹ bá ríra yín gẹ̀ǹjẹ́ lè dúró tira yín tẹ́lẹ̀ ẹ wo ìtánsìn ẹ wo bó ṣe pọ̀ tó àwa agbáriwo ká ní pé gbà kan ní sà tọmọ fẹ́lẹ́ bá pàdé ọmọ èjì ogbè ń tà àbámọ́ lẹ́sẹ̀ wọ́n mọ̀ gbọ́ fúnra wọn ni PMS ló jókòó lẹ́yìn yìí
ìwé wa di nǹkan kan náà ẹ jọ ẹ má fi ibi sú gómìnà wa ibi tí ó dáa òun ni wọn ó gbé sí ní ọ̀sẹ̀ méjì sẹ́yìn gómìnà wa lọ sí ilé Ọ̀yọ́ state ní Àbújá mo rò pé bàbá arápájà wà ń bẹ hallelujah wà ń bẹ bàbá sàkà wà ń bẹ èmi náà wà ń bẹ gbogbo àwọn rẹ́ẹ̀pù Ọ̀yọ́ state pátápátá mẹ́rẹ̀ẹ̀rìnlá àti PDP àti APC gbogbo wa la wà ń bẹ sẹ́nitọ̀ mẹ́tẹ̀ẹ̀ta pátápátá gbogbo wa la wà ń bẹ ó jẹ́ ká mọ̀ yìí pé ọ̀rọ̀ òṣèlú kọ́ ọ̀rọ̀ bó o láṣẹ gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ga ju bí ó ṣe wà lọ. èmi fẹ́ rọ̀ wá sà ìjọba ó ṣe tiẹ̀ ṣùgbọ́n wọ́n ní ẹja kọ́gbọ́n nínú ewé ọ̀pọ̀tọ́ ìkan ló bí ìjókòó eléyìí kí ló bí ìjókòó yìí bó o ní bí ó bí ìjókòó yìí bó o ní ò ṣe ní ṣẹlẹ̀ sí ẹ̀yìn ẹja kọ́gbọ́n bẹ́ẹ̀ Ọlọ́run ràn wá lọ́wọ́. àtẹ́wọ̀ yẹn ká kọ́gbọ́n lára gé ọ̀pọ̀tọ́ o ntí ẹ̀ wá mọ bí ẹ gbégi ọ̀pọ̀tọ́ ń sí láti jọ. 1 minute from members of House of Assembly that are here. I'll start with Honorable Kende and of course AKT speaks. ẹ má bínú pa fún ìṣẹ́jú kan ẹ̀yin náà lẹ́ lọ sọ bí ẹ tó ti máa sọ. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa tán wà níbẹ̀ ọ̀rọ̀ kékeré náà ni mo fẹ́ sọ ọ̀rọ̀ kékeré ọ̀nà dẹ̀ ni pé bàbá wa Lámídì Adédìbú wọn máa ní agada níjọba kò sí pọ́ pa lójú ẹni tó lọ́wọ́ sì ti mú ọlọ́run ti ṣẹ̀dá onítọ̀hún everybody gbogbo wa tá a wà ń bíbá ilé nì ní ẹ̀yìn tẹ́ ẹ tí ọ̀rọ̀ yín jẹ mọ́ iṣẹ́ mọ́tò ẹ ti mọ̀ wípé kò sí nǹkan kan kò ságbára kankan lọ́wọ́ ẹnì kankan nù yín lẹ́yìn ìjọba tí ẹnìkan ń kọjá lọ tí gbogbo èèyàn ń yà lọ náà tí wọ́n ṣe ìjọba ni wọ́n yà fún kì í ṣe ẹni yẹn ó bí wọ́n dẹ̀ ṣe sọ bí ọ̀gá wa ambassador ṣe sọ slogan yẹn tẹ̀lé gbogbo àwọn bàbá gbogbo yín tẹ́ jókòó bíbá yín nísìnyí tí wọ́n ṣiṣẹ́ nínú park system PMS gbogbo yín ẹ̀ ń jẹun látọjọ́ yìí ní tó ń bẹ́ńlẹ̀ tó pín o àfi tó bá ti di wípé kóńkálùkù sọ pé òun fẹ́ jẹ oúnjẹ èèyàn mẹ́fà kẹ́nìkan sọ pé òun fẹ́ jẹ oúnjẹ èèyàn mẹ́fà so mo rọ̀ yín slogan yín tire roll driver chop you chop alone you die alone so ẹ kí akọ ẹ kí bọnú ẹ kí ìdàbọnú akọ kẹ ẹ jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó tẹ̀síwájú kálàáfíà kó jọba ẹni tó bá ti ní òun ò ní tẹ̀lé nǹkan tíjọba bá sọ méjọ ti lọ wọ́n lọ báràkì ni o ibi tí wọ́n bá ti gbé jáde kò sí pé èmi ni ààrẹ kinní kan lójú pé kinní kan o ẹ ṣe. òrìṣà tí Ṣàngó ò lè lù èé ló lè sá AKT. mo kí gbogbo wa káàbọ̀ sí ilé ìgbìmọ̀ asòfin ibi tí òfin àti àwọn àṣẹ ti ń jáde lẹ́ẹ̀kan sí mo kí yín kó atótónu látàárọ̀ látòrí àwọn bàbá wa mi ìfẹ́ máa sọ àtúnwí asán ṣùgbọ́n máa sọ àwọn kókó tí mo rò pé yóò ràn wá lọ́wọ́ yóò sì múnú wa dùn wọ́n ní ìlú tí ó bá sí òfin kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ ní gbogbo ìgbà tí iléeṣẹ́ aláṣẹ bá ti ń gbé ìpìyàmọ́ ètò ẹ̀ sílẹ̀ tí wọn bá gbé wá sílé ìgbìmọ̀ asòfin ìyẹn ni wípé ibi tí ẹni yẹn bá ṣe ọ̀rọ̀ ẹ̀ dé ó lè má bọ̀ sí bóyá bí ìjọba míì tó ń bọ̀ ó lè má bọ̀ síbẹ̀ ní tí wọ́n ń pè ní continuity in government ìdí táwa ṣe wà ń bì ní pé a fẹ́ kí continuity máa bá iṣẹ́ yín lọ nígbà tí a bá ti di pé ọ̀rọ̀ ìdíje gómìnà wa ti ṣe àtúntò ẹ̀ kò ní di wípé tí gómìnà wa bá kúrò ń bẹ̀ ẹnìkan kàn tó mú ọwọ́ kan yóò kàn tó fi parẹ́ ni gbogbo wa pátápátá la belong sí gómìnà sì nífẹ̀ẹ́ wa ni wọ́n ṣe fẹ́ kí ilé ìgbìmọ̀ aṣòfin ó gbé òfin tó tọ́ àti tó yẹ láti lè jẹ́ kí a ní àṣeyọrí púpọ̀ jù nínú nǹkan tá à ń ṣe ẹ ṣé púpọ̀. Distinguished guest, Your Excellency, Ambassador Arapaja, of course, distinguished Senator, Federal Republic of Nigeria, Senator Hosea Agbola, Ababa, Dr. Saka Balogu, Monga Jadanla, and of course, the headship of Argo in the States, Akim, the PR of PDP, the Tourism
vice chair in terms of the board then. Again and again. Thank you so much for coming. Prof. Eshegoni, Dr. Ogusesan, thank you so much for coming. Right now, Sherry Bobonta ti sọ àwọn ọ̀jọ̀gbọ́n ti ń gbé wọ́n ti ń pò mọ́ àwọn nǹkan tí ìjọba náà wọ́n ń rò lórí ibi tí gbogbo tí a ṣe yìí tí wọ́n fẹ́ fi sọ orí ẹ̀. À pè wọ́n jáde wọ́n wá ka communicate ohun tí a gbọ́ ohun tí ìjọba láwọn náà ń rò wọ́n ti ń kó méjèèjì papọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ó kà. Director of Transport ní ministry wa níbí Works and Transport Engineer Babatunde àwọn ni wọ́n kà fún wa. wọ́n kà fún wa. ṣé wàá rí kí wọ́n tó kà á torí àti ń parí ètò báyìí Oríyọmí àwọn olórí gbogbo àwọn association tó wà bí akẹ́kẹ́ jáde báyìí ẹ máa gbọ́ ohun tí a fẹ́ kà ó kà sí létí ẹ̀yin náà ó dẹ̀ gbọ́ ẹjọ́ lọ́kọ̀ọ̀kan. bàbá tó kí o ẹ máa bọ̀. ẹ máa bọ̀. Mr. Adesina alága àwọn olórí ni o kì í ṣe olórí ẹnìkan PDP nípínlẹ̀ Ọ̀yọ́ mo kí olórí ni o a ní members o ṣe ń gbọ́ tá a pè wá síbí lẹ́nìí. We are about to draw the curtains, the communique from today. Only leaders. ẹ̀yin àkómọ́ràn ẹ take it easy bóyá kára ti ní lọ́tọ̀ ẹ ti pọ̀ jù ẹ ti kéèkì ní yín kéékèèké jù ẹ take it easy. kẹ́ẹ̀dẹ̀ dúró síbi kí gbogbo àwọn tẹlifíṣàn. ẹ ti fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ jù ẹ ṣe sùúrù. ẹ wá sẹ́yìn báyìí. àbátí ẹ̀kọ́ ṣe báyìí. So, Engineer Babatunde Olasukanmi will deliver the communique at the end of today's town hall. What we have heard, what has been recommended, and where we like to go. Let's take a listen. Tommy ẹ máa bọ̀ sorry sir ẹ máa bọ̀ nbí wẹ́rẹ́ ẹ dúró tì í olówó pósídà ẹ dúró tì í bàbá ìjọgbò ẹ dúró tì í bàbá Bọ́lá ẹ máa bọ̀ ẹ tí mo bá pè é ẹ máa bọ̀ lókè nbí ẹ máa bọ̀ Aláàjì Tókíò gẹ́gẹ́ ni wọ́n yà fọ́tò àwọn gẹ́gẹ́ wọ́n yà ẹ̀yin náà bọ́kẹ́ nbí ìpè yín mà ìpè yín náà ẹ máa lórí ìjókòó yín ẹ̀yin tí mi ò pè yẹn must I call you sọ́nà yẹn ní kí n pè yín ni ẹ máa lórí ìjókòó yín ẹ̀yin tí mi ò pè ẹ̀yin tí mo pè ẹ ya fọ́tò mo kọ yín ẹjọ́ ìwọ̀n Toan. Ìgbà tí ń pè yín. Communique issue at the end of the meeting on repositioning of Oyo State Parks Management System for good governance and sustainable development. ẹjọ́ lọ jókòó tó bá ta tó ń bí ẹ lọ jókòó. On Thursday, 2023. Sir, no, come this way. Gathering as crops of representatives of Oyo State government, transport-related agencies, civil servants, transport operators, civil organizations, leaders, etc. Attended and contributed meaningfully in the discussions at the town hall meeting. Having critically assessed the existing PMS situation, the following resolution: an interim team should be established, the chairman, who should be appointed by the XP,
and shall be a technocrat, professional in transport planning and management. Thank you. Transport planning and management, but important and impartial, not a member of any group. Members to be drawn from various identified transport operators groups. Government representatives from various ministries, Ministry of Public Works and Transport, Ministry of Lands, Housing and Urban Development, Ministry of Justice, Ministry of Environment, Ministry of Local Government and Chieftaincy Matters, Ministry of Finance, and an accountant is recommended here. Security operatives in the state. Ultima, the vehicle inspection services. Make use of branch leaders, probably at zonal levels. Collection of revenue should be handled by the committee through appointed staff by the committee. Office should be created within the state secretariat for the committee for its operations. Test run the system for 3 months and prepare operational reports for the government. Government through the committee should provide all operators in the states. The committee should take census of all fleets to avoid public disturbance. Government should have a succession plan for the park management system operators in the state. Government should provide good security apparatus for the operations of the committee. Majorly, all stakeholders have agreed to work together peacefully as a team. Finally, everyone appreciates His Excellency Engineer Dr. Oluseyi Makinde for his efforts to make Oyo State a better place to live in and make business. Thank you. Thank you so much. Ṣé ẹ gbà láti ṣiṣẹ́ papọ̀? Ẹ sọ̀rọ̀ à ń gbọ́ yín o. Ṣé ẹ gbà láti ṣiṣẹ́ papọ̀? Ṣé ẹ gbà láti cooperate pẹ̀lú. Ẹ gbà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú tí gómìnà bá ṣe. Ẹ gbà pé kò sí jàmọ́ láàrin yín. Ibi ìjọba bá ń lọ lẹ́ ń lọ. Kì í ṣe pé wọ́n èèyàn mi àdáwà lálẹ́ o. A ó mú ètò yìí wá sópin. A ti bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà. A tún gbàdúrà. Chairman lórí ọ̀rẹ́ local government ẹ gbàdúrà fún. As this townhall meeting comes to an end, we pray to God Almighty Allah to go with each and every one of us. Ba'da a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. The national anthem. Oyo State anthem. Ọmọ
kò ṣẹlẹ̀ rí lélẹ́yìí o gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ ṣèyí mákindé ti fìtàn lọ́lẹ̀. This is unprecedented. ká kó Let me àwọn appreciate DG. igbó gbogbo tí ń bẹ nínú ẹgbẹ́ òkèèrè papọ̀. Is on this ká note. sọ ọ̀tádọ̀ rẹ̀ kájọ máa ṣe ìgbà àkọ́kọ́ lélẹ́yìí o. Kí wẹ́rẹ́ kó gbé olówó pósí sínú mọ́tò máa lọ ní o. káwọn PMS àti wẹ́rẹ́ kí wọ́n jọ lọ lé. Èdè ògbè àtàwọn PMS kéjọ ṣe fàájì papọ̀ wọ̀ lẹ́yìn. ẹjọ́ ṣe fàájì ni o. Ìgbà kò òtún sí ti wàhálà bẹ̀rẹ̀ mọ́ o. o. kí ẹ wá mọ tẹ́tí sí rédíò gbogbo kéde tẹ́ ẹ bá ti gbọ́ tíjọba ṣe ẹ tẹ̀lé. Ẹ tẹ̀lé o. It's on this note we are going to stop. Draw the curtain.